wa agbára mi ò sí. I did, I think the third or fourth day. Ó dẹ̀ ṣe wà lórí péjì mi di ọ̀la. So ẹgbẹ́ ti ṣe tó yẹ ká ṣe. Àdẹ̀dákẹ́. Ìdájọ́ tó máa yí sí because àwa kọ́ lọ́lọ́pàá, àwa kọ́ ládájọ́. Oníkálùkù ti ṣe ìdájọ́ tiẹ̀ pé òkè àwọn omi tí ìdájọ́ máa yí sí. Along the line, Ìyábọ̀ bínú pẹ̀lú àwọn kankan. Ó fi ìbínú yẹn ó fi sọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ pé ó jẹ́ campaign ṣe kí nǹkan bá kan. Ìyẹn la treat kò ń ṣe ọ̀rọ̀ Yomi Fabiyi versus Ìyábọ̀. Ẹ kì í rẹ́fẹ́rẹ́nsì ọ̀rọ̀ tí Ìyábọ̀ tó sọ ṣé lórí wípé dá sí sága tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí ojú tó àmọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ò sí lára tampan but tí náà bọ́tì kan náà ṣe ní Nollywood náà la ṣe máa pè é. Ẹ ṣe lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ó ní bá a ṣe lè dá sí mọ́ tí èèyàn tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ tampan ni àbúrò mi ni ọ̀rẹ́ mi ni èèyàn wa ni colleague wa ni tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ tampan ni ó ní àwọn ètò tá a máa ń ṣe tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ ṣùgbọ́n téèyàn ò bá kí ń ṣe ọmọ ẹgbẹ́ wa ó ní ìwọ̀nba ibi tí agbára wa kà mọ́ so n tá a lè ṣe òun náà ní kákọ̀ sọ wípé. ṣá objection ẹ jẹ́ kí n generalize ẹ̀ lọ́lì àwa ayẹyẹ lẹ́mọ́ eléyìí ṣe eléyìí òṣèlú under Nollywood lè wà under umbrella Nollywood náà lè ṣe wà ẹ lè wà ní àwọn tó pé àwọn kan group kan but still under ó yẹ kẹ́ ẹ dá sí. Adásí kò ṣe bá dá sí ṣé mo wí pé gbogbo wa bá ṣe wà nísìn bá ṣe wà yìí ẹgbẹ́ oríṣiríṣi la ní a ní ti Yíbò a ní tàwùsá bọ̀ nínú ti Yorùbá ó tó mẹ́ta tó wà níbẹ̀ sónú bíi mẹ́ta tó wà mẹ́rin pé ẹ̀gbọ́n mi Adéwálé Ẹlẹ́ṣọ̀ ó jáde wọ́n sọ̀rọ̀ nípa bàbá Ìjẹ̀ṣà pé mẹ́mbà wọn so kò sí tá a lè ṣe ju ẹni tó ní ọmọ ẹgbẹ́ lọ bí ò ṣe sí nǹkan tá ẹnìkan lè ṣe ju ọmọ ẹgbẹ́ táwa náà tá a bá ní lọ n táwa lè ṣe as an association ní láti disassociate ara wa lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn which we did tí mo dẹ̀ ṣe fídíò tí everybody tí wọ́n rí. Okay, sir. So, yeah, okay, go on, ma. Láti ẹ̀yìn yẹn mo rò bí actress Ìyábọ̀ ó ṣe ẹ mọ̀ pé ẹni tó wà aggressive bíi tèmi ni olówó dẹ̀ ní ẹ̀mí ó ní kò mú olówó ẹ̀ lẹ́sà bí wọ́n ṣe máa sọ tó ṣe bí òwe but ó ṣe fídíò lẹ́yìn ìgbà yẹn tó apologize tó dárúkọ tampan. Yes. Èyàn bí bàtẹ kàn fẹ́ wá disgrace wọn ni lójú tèmi. No. Kí n ṣe ya bàbá ṣe mọ̀ pé òun àti Yomi ló ń jà kéde suspend Yomi. Ṣe press conference yẹn ti wáyé before suspension yìí. Ṣẹ́yìn tó fa suspension is not about ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà wọ́n bàbá Ìjẹ̀ṣà lọ. In tó fa kí ṣe pàtó suspend Ìyábọ̀ suspend Ìyábọ̀. In tó aṣọ ni wípé káwọn ọmọ ẹgbẹ́ kọ́ má bá Ìyábọ̀ ṣe. Ọ̀ntì bàtà bá resolve kéèsì ẹ̀ torí pé Ìyábọ̀. Ẹ lo wọ́ọ̀dù suspension sir. Ẹni. Ẹ lo pé suspension. Kò sẹ́ni tó lè gbọ́. Kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. Kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. Kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. I never said that. Conference là ń sọ sà. Nínú conference tí wọ́n sọ ni wípé a lè suspend Ìyábọ̀ but n ta lè ṣe ni wípé títí tá a máa fi resolve tó wà nílẹ̀ kẹ́nìbọ̀dì bá bá Ìyábọ̀ ṣe and that has been resolved. That has been resolved. Àti má bá ènìyàn ṣe bí bàtẹ́ ìfẹ́ bá ṣe ọwọ́ ẹ̀gẹ̀ bí ìṣèpẹ́ tó bá ní fíìmù kan tó fẹ́ fáwọn èèyàn ní róòlù ẹni kan má bá a ṣe ẹjọ́ wọ́n náà ti resolve ẹ̀. Kí ni ìyàtọ̀ nínú suspension àti má bá yàn ṣe? Suspension ni pé kẹ́niyẹn má ṣe fíìmù rárá. Suspension from the industry ẹni yóò ní ṣe fíìmù rárá kò ní lè produce. Hello my darling people à ń ṣèké ọ̀tọ̀ ọ̀lẹ́ ẹgbẹ́ pọ̀ àwọn creative industry players wọ́n pọ̀ so wọ́n sọ pé ok ọmọ ẹgbẹ́ tiwa ẹ má bẹ̀ ní báyìí ṣe gbogbo ẹgbẹ́ ló ní òfin tó ń guide wọn but by and large after that everything gbogbo àti ń jókòó round table ẹ ti resolve ibi ẹ. ìlágbádá ti wrong ibi ìtàwọn ti wrong gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ láìpẹ́ pé ìbínú kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ni. so everything is coming back to normal and by the grace of God like I told you is going to be resolved. Ok àwọn èèyàn gẹ́gẹ́ bí a bá fi ojú kẹ́ni yẹn wò àwọn èèyàn wà pissed off
àwọn tó kàwé gan tí wọ́n dàbí aróko bíi tiwa gan wà pissed off pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ kí ló dé fi ṣé ẹ mọ̀ pé Yomi òun àti Ìyábọ̀ ló jà Ìyábọ̀ ṣe àdàjà òun àti Yomi ṣe update ó ṣe ṣáàtì mo wá sọ wípé Yomi dẹ́nu ọmọ ẹgbẹ́ ẹ̀yìn ni ṣé mọ̀ pé wọ́n dẹ̀ pé nǹkan ní equality. Faradeng, my Faradeng, welcome on board. èèyàn bá rẹ̀ jà èèyàn méjì ló jà kí ló dé fi sọ pé ẹ suspend Yomi náà. No. ṣe rí ìyàtọ̀ tí mo fẹ́ clear gangan nìyẹn. ìjọba kìíní ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà bí ìsọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà kọ́ yìí. bẹ́ẹ̀ ni ṣe rí Yomi ẹgbẹ́ ò dá sọ̀rọ̀ Yomi láti ìgbà tí Yomi àti Ìjẹ̀ṣà àti Ìyábọ̀ ti ń fa ọ̀rọ̀ lórí social media ẹgbẹ́ ò dá sí ọ̀rọ̀ Yomi ẹgbẹ́ ò dá sí ọ̀rọ̀ Ìyábọ̀ I believe wípé tá a bá fi síbì kan sentiment nìyẹn ọ̀rọ̀ dẹ̀ ti ń lọ investigation lọ lọ́wọ́ a ẹ̀ lè gbọ́ pàṣọ yàtọ̀ sí pàṣọ wípé n tí Ìjẹ̀ṣà ṣe ẹgbẹ́ ò fara mọ́ yàtọ̀ sí àṣọ until ẹ máa gbọ́. ẹ sọ yìí ẹni ìgbọ́n tí ẹ sọ pé ọ̀rọ̀ wọ́n máa ń sọ pé nǹkan ìgbìnrin ọ̀tẹ̀ kí ló fa aggression Ìyábọ̀ ẹ bá lè dá mi ló ń sà. aggression Ìyábọ̀ is àwọn nǹkan tí Yomi tó ń sọ sí but aggression tí Ìyábọ̀ tó ṣe mọ̀ pé aggression tó ṣe ni pé ìgbà tó kọ́ sọ pé àwọn tíátà yìí ni mo bá wí kíní kankan kò dẹ̀ sí àmọ́ àyẹ̀ tó lè ṣe nǹkan kan ẹni ọkàn ṣo tó jẹ́ issue tiwa nìyẹn. bẹ́ẹ̀ni gbogbo issue bàbá Ìjẹ̀ṣà issue Yomi Fabiyi is not part of our own issue. Definitely. ẹyin nínú press release ẹ̀ lédè pé constitution wọn kò allow pé káwọn èèyàn máa jà lórí social media èyí náà dẹ̀ sọ nínú conference. ṣé ẹ̀rí téèyàn bá ṣe mistake ẹ jẹ́ ká gbà pé a ṣe mistake yìí tí ò jẹ́ kí ilẹ̀ Yorùbá kó lójú náà nìyẹn because àwọn méjèèjì ló yẹ kẹ́ discipline pé wọ́n Yomi disgrace yẹn ẹ̀yin náà mọ̀ Ìyábọ̀ náà ẹ ló ń disgrace yín Nkechi ẹ ló ń disgrace yín why àwọn èyí táwọn èèyàn fi ń bu yín gan-an nìyẹn. ṣẹ́rí gbogbo nǹkan ìlànà tó ṣẹ́rí ìlú tí ò bá sí òfin ẹ̀ṣẹ̀ ò sí nígbà tí wọ́n ń dá tampons tó ń dá industry sílẹ̀ tí wọ́n ń dá Nàìjíríà sílẹ̀ tí wọ́n ń dá gbogbo àgbáyé sílẹ̀ tó ní kálukú ń dá nǹkan sílẹ̀ kò sẹ́ni tó emphasize pé social media ń bọ̀ ìgbà tí wọ́n ṣe gbogbo àwọn òfin yẹn kò sẹ́ni tó emphasize pé social media ń bọ̀ fundamental human rights àti àwọn òfin lọ́tún lósì ó fún àwọn èèyàn láàyè láti ṣe àwọn nǹkan tí wọ́n lè ṣe lásìkò tó tẹ́ wọn lọ́rùn láti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ nìyẹn a ti ṣòfin sí wípé ọmọ ẹgbẹ́ kankan kò gbọdọ̀ gun ọmọ ẹgbẹ́ kankan lórí social media a ní mechanism tàbí yanjú ọ̀rọ̀ gbogbo àwọn ẹgbẹ́ tá a jọ ń sọ ìpátápátá gbogbo wa náà la ní wọ́n sì kọ́ gbogbo wa la ní àjọṣepọ̀ àti GM o àti DGM o àti TAMPAN o àti NPP o gbogbo wa la lájọṣepọ̀ so tí nǹkan bá ti ṣẹlẹ̀ a máa sọ fún àwọn tó jẹ́ ẹgbẹ́ wọn ni pé tó jẹ́ olórí wọn ni pé lágbájá ọmọ ẹgbẹ́ ń ṣe báyìí ẹ kọ́ ló nìyẹn tó ọ́dà. ok nígbà tí Yomi tó lọ sọ fíìmù ní ọkọ Ìyábọ̀ láti disgrace ọkọ Ìyábọ̀ ṣé ẹ kọ́ lẹ̀ tó ọ́dà àbẹ́yìn náà mọ̀ ó fi ń prolong ìjà ni nínú knowledge. let me be sincere with you ma ṣe rí film production individual ló lágbára lórí fíìmù ẹ̀ don't individual ló ní agbára lórí fíìmù tó bá fẹ́ ṣe ó lè pè ní ọkọ Ìyábọ̀ kó wrong ó lè pè ní ọkọ Ìyábọ̀ kó right ó depend lórí storyline tó bá ń ṣe tó bá pè ní ọkọ Ìyábọ̀ tó bá fi bú Ìyábọ̀ Òjó is very very wrong is very very wrong nobody will tolerate that no but tó bá pè ní ọkọ Ìyábọ̀ tó jẹ́ Ìyábọ̀ mi ló ń bá wí tí ṣe kó fi ń bú Ìyábọ̀ Òjó is entitled láti ṣe fíìmù ẹ̀ but that kò ṣe láti fi bú Ìyábọ̀ láti fi bá Ìyábọ̀ jà láti fi dọ̀tí Ìyábọ̀ is a very very wrong thing. ok ẹ láti defend ibẹ̀ àwọn èèyàn mú gbọ́ mi ìwà láti wá judge yín ní ibi bí mo ṣe sọ nígbà tẹ́ pè mí wípé nípa ọ̀rọ̀ TAMPAN ọ̀rọ̀ TAMPAN ìrẹ́pọ̀ náà ni gbogbo wa ń wá because àmúlù ká má parọ́ àwọn old faces nígbà àti ẹ̀rí wọn nínú fíìmù mọ́ méjì ẹ̀mọ́ tí mo fẹ́ sọ sọ́tọ̀ kéde nípa ti Nkechi Blessing bó tẹ̀jú sọ pé ẹlẹ́ẹ̀fẹ́ àdírẹ́sì ti Nkechi Blessing ṣé ara ọmọ TAMPAN ni ẹ má kọ́ bí ìpìlọ̀sọ́rọ̀. tí Nkechi Blessing ó yàtọ̀ sí ti Ìyábọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kó papọ̀ ṣẹ́rí kí ni ẹ̀kan wà coincident ni tí Nkechi Blessing òun yàtọ̀ sí ti Ìyábọ̀
ti Ìyábọ̀ ó yàtọ̀ sí Nkechi Blessing kan méjì ó yàtọ̀ sí Yomi. Nkechi Blessing àti Lẹ́gẹ́ ni wọ́n ń jà lórí social media. Padà tí kọ́ọ̀lù Nkechi Blessing tó ọ̀dà rí tí wọ́n ti ṣẹlẹ̀ tó ti apologize pé ká má bínú lórí òní ṣẹlẹ̀ mọ́. Nígbà tí wọ́n wá ṣẹlẹ̀ power control tá a ní láti sanitize industry àfikàlù la fi suspend la fi ní kí àwọn ọmọ ẹgbẹ́ má bá wà sí Lẹ́gẹ́ ṣiṣẹ́. She came to the social media platform. Ó bẹ̀rẹ̀ sí tún bú wa tó wá pé tampa ló ṣe kíni kan wá ti ṣèrègùn tó wá pé tampa ló ṣe kíni kan wá ti ṣe ìyẹn ló fà tí suspension tiẹ̀ sì dúró. Ṣé bí Lẹ́gẹ́ tí wọ́n jọ sọ̀rọ̀ ìyẹn apologize ó dẹ̀ ti lọ but I can assure you peace ti reign everything is back to normal kò sógun mọ́. ṣé ẹ fẹ́ revert suspension yẹn ni. wọ́n náà ti revert ẹ̀ rẹ̀ mo wà lórí interview lórí Instagram pẹ̀lú àwọn tampan mi ní pẹ́ ṣe tán lọ́jọ́ mi lórí Instagram ọ̀kẹ́lẹ̀ lára àwọn actress kan. Ìyábọ̀ Òjó nígbà tí a ṣe press conference unfortunately press conference ti ṣíwájú kó tó ṣe apology but immediately ta ṣe press conference yẹn tán. conference ó ti wá síwájú kó tó ṣe. ó ti wá síwájú kó tó ṣe apology. ó ti wá síwájú mo help ìlú àwọn èèyàn ó ti wá síwájú. fídíò lẹ́ṣẹ̀ náà. ní ọlá fídíò la ṣe but ṣé ni wọ́n pín sọ́nà méjọ́ kejì a ṣe press conference léni ìrọ̀lẹ́ ni Ìyábọ̀ Òjó ṣe apology so press conference ló ṣíwájú on a Saturday last Saturday. Yeah, they had the press conference on Sunday. Apology wá nírọ̀lẹ́ Saturday yẹn I think ìrọ̀lẹ́ Saturday or Sunday Ìyábọ̀ Òjó ṣe fún apology yẹn ló ṣíwájú wá press conference yóò tẹ̀lé wá rárá. So Ìyábọ̀ Òjó ti ṣe apology that apology has been accepted. It's our sister, is a friend, she's a colleague. That apology has been accepted. Okay. Ṣọ́ọ̀tì yẹn a ní kí ọmọ sá ó sá. ní kò fi tọwọ́ ẹ lẹ̀. ọwọ́ tí wà lẹ̀ ó jù sílẹ̀. It has been accepted but àwọn press àti àwọn bloggers kọ̀ọ̀kan àwọn ni wọ́n ń gbé àwọn kan tó ń sọ tí wọ́n ń kì wọnú ara wọn well for God knows reason I don't know àwọn ni wọ́n ń ṣe ṣùgbọ́n tó bá pé apology Ìyábọ̀ Òjó she apologize to ọlọ́fà náà pé bàbá wa ẹ má bínú tampan ẹ má bínú so bá pé yẹn ló ṣíwájú ni kò tiẹ̀ ní need for any other thing mọ́ rárá. ẹ ń sọ fún gbogbo àwọn tó ń wò wá bíbá yìí nìsín wípé over 4,000 tó ń wò wá wípé kì í ṣe torí bàbá Ìjẹ̀ṣà ní suspension yẹn ṣe wáyé. Not at all. I swear before God and man kò tiẹ̀ jọra wọn rárá kò papọ̀ mọ́ra wọn rárá n tó ń ṣe ni pé Ìyábọ̀ Òjó ara wa ni tí Ìyábọ̀ Òjó bá jẹ́ ara wa tó bá wá ń bú àwọn tó jẹ́ bàbá wa bóyá inú bí àwọn èèyàn náà máa bínú ọmọ kéékèèké náà wà ń bẹ̀ àgbà lè ṣàṣìṣe ọmọdé lè ṣàṣìṣe but tá máa jókòó round table tá máa fi sort it out ni so the apology has been accepted we are one Ìyábọ̀ Òjó remain a friend a sister a colleague a practitioner in the industry. President tampan nígbà tí wọ́n at least ẹ jẹ́ ká bìlì pé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà allegation ni ọlọ́pàá ló lè sọ bóyá rí òun ni ìyẹn bàbá Ìjẹ̀ṣà peter fi suspend yẹn náà from Nollywood now. a lè suspend yẹn tó kì í ṣe ọmọ ẹgbẹ́ ṣùgbọ́n a lè sọ pé káwọn ọmọ ẹgbẹ́ má bàa wọn ṣiṣẹ́. but bàbá Ìjẹ̀ṣà ò sí ń ta she is not ready to work now ó sì ní àwọn case to face so tó wáyé pé ó dé tàǹsì tó ti dé padà wọ́n lè sọ pé ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa bàbá Ìjẹ̀ṣà ti jẹ̀bi ẹ̀ má bàa ṣe. ẹni tí ò lè ṣiṣẹ́ ọ̀rẹ́dì. good luck ṣùgbọ́n gbà tó yẹ pé kò sí nílé kò sọ pé òtí ẹ̀ kí ìfẹ́ ṣiṣẹ́ gbogbo tó wà lọ́kàn ẹ̀ ni kó tàtí ẹ̀ kan yanjú kí yẹn síbi kan tí ìgbà tó bá yanjú nǹkan tó wà ní. regardless kò jẹ́ ọmọ ẹgbẹ́ nínú gbàtẹ́ lọ fún conference yẹn ọmọ kékeré tó wà involve ṣe mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà accepted kò sí lára tampan but solidarity wo lẹ show whether we say or not at least you will put it on allege. Yes. He was alleged to have committed an offence. He is part of the industry. Àárọ̀ èèyàn ẹ lọ wò ó kí báwo ni kéèsì yẹn ṣe rí ṣé kéèsì yẹn wà òkè ṣé kéèsì yẹn kí ló rí nínú ọ̀rọ̀ tiẹ̀ á lè ṣe jù bẹ́ẹ̀ lọ ọ̀gá ẹlẹ́ṣọ́ ti sọ̀rọ̀ as the president of ANTP tí wọ́n jẹ́ ẹgbẹ́ tí wọ́n bí ní Ìjẹ̀ṣà wà nínú ẹ̀ á lè sáré ju ẹni tó ní ẹgbẹ́ lọ
Àwa tá a jẹ́ leaders of the industry, we are meeting together, talking together. But tí ọ̀rọ̀ bá ti wà ní court, tó ti wà ní court, ó ní level ibi tí èèyàn lè ṣe ọ̀rọ̀ mọ́. But tó kàn wá tá a torí ẹ̀ wá lálẹ́ yìí, ó ní ọ̀rọ̀ tó ń já ẹ̀rìn pé torí bàbá àdìsá náà suspend Ìyábọ̀ Òjó, tó wọ́n fẹ́ suspend Nkechi Blessing, no. Ọ̀rọ̀ ti Ìyábọ̀ Òjó ìyẹn ti yanjú. Ọ̀rọ̀ Nkechi Blessing òun náà máa tó yanjú. À ń ṣe ní kọ̀ọ̀kan, and I can assure you, between now. Ìyànjú ẹ mọ̀ pé a ti wà ní close door for some hours ta sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyẹn jẹ́ rí pé òun gan kò bá táǹpáǹjà bó ṣe ń bá yín sọ. It's not that pé kò lè dá dúró, but bí ìbínú bá dé náà ìyẹn sọ̀rọ̀ ṣàkàṣàkà ń gbà mí. Still ọmọ yín ló ṣì yẹ ẹ ṣe máa forgive ẹ ni. The same thing applies to Nkechi Blessing as well. So bí Nkechi Blessing ẹ mọ̀ pé ó yàn ìṣọmọ Yorùbá. Torí yìí kì í ṣọmọ Yorùbá still náà. Eléyìí yóò da ayọ̀ níná, tọ̀hún ò da ayọ̀ níná. You understand? So anyway. Ẹ má bínú pé mo kọ́ọ̀tù yín mà. Yes sir. Àti Ìyábọ̀ Òjó àti Nkechi Blessing product wa ni wọ́n, pride wa ni wọ́n, a lè ní kí wọ́n kú, a lè destroy wọn. Ṣé ti àwọn náà dẹ̀ lè gbàdúrà káwọn náà. Jídé kò sọ kọ́ destroy wọn by ibi tí mo gbọ́ nìyẹn. Only he will work. Ibi tí mo ń bọ̀ gangan nìyẹn. Ṣé rí bàbá ọkùnrin Jídé kò sọkọ́ wọ́n sọ̀rọ̀ bí ìtara òbí, wọ́n sọ̀rọ̀ bí leader, wọ́n sọ̀rọ̀ bí àgbàlagbà. But I can assure you gbogbo tí wọ́n sọ yẹn ẹ̀rí pé àwọn tó padà sọ nínú conference tó ń bá gé kúrò, wọ́n padà sọ nínú conference wípé a ní pa wọ́n when they come back. We embrace them. He said that. Ó wà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé tí wọ́n bá padà dé a máa tún embrace wọn. Àwọn ọ̀rẹ́ kọ́rẹ́ ni mà á kì í wọ́tàkọ́tà. Ìyábọ̀ Òjó àlè ní kókó ní industry. Nkechi Blessing àlè ní kókó ní industry. But tá bá jọ ṣe àṣìṣe kéékèèké, yóò lè pín ta lè ṣe náà ni wípé ká jọ pa wọ́n pọ̀, ká lè jọ clear mess tó wà nílẹ̀, ká dẹ̀ move forward. And I'm assuring you as the president of TAMPAN wípé ẹgbẹ́ wa ò sọ́pọ́ọ̀tì àbòsí, ẹgbẹ́ wa ò sọ́pọ́ọ̀tì ẹni tó bá wùwà tí ò dáa, ẹgbẹ́ wa ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa mú ìdọ̀tí bá àwọn aráàlú. Ẹ ṣe nǹkan kan fún àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbádùn yín, tí wọ́n ń wò yìí lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó ń wò yìí lóbi fíìmù yín wípé ǹjẹ́ lè kọ́ṣùn ǹjẹ́ pàtẹ́ ti pé ìyẹn sí Yọ̀mí ní agbára. Ibi tí mo lọ ọkẹ́ ẹ̀sọ́ yín délẹ̀. Àwọn èèyàn bínú because ó dàbí bàtẹ múyàn kan lọ́wọ́ pé kó má sọ̀rọ̀ níwà àdẹ̀fẹ́ jà láàrin wọn. Thank you. Ṣé kí n sọ kọ́kọ́ mà? Ẹjọ́ bá ti wà nílé ẹjọ́, anybody tó bá tún sọ̀rọ̀ lórí ẹjọ́ yẹn contempt of court ni ní Nàìjíríà. I can assure you as from today lágbára Ọlọ́run ọba rí àwọn ìyàtọ̀ kéékèèké tí ní everybody tó máa dùn sí. Because ọ̀rọ̀ yìí ti wà ní court. Látọ̀dọ̀ Yọ̀mí ni o, látọ̀dọ̀ Yọ̀mí Fábíyì ni o, látọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ni o, látọ̀dọ̀ Nkechi Blessing ni o, rí ìyàtọ̀ níbẹ̀. Because tọ́jọ́ bá ti wà ní court, anybody o láǹfààní láti sọ̀rọ̀ lórí ọ̀nà. Tó bá ti sọ̀rọ̀, àwọn èèyàn respond sí. Sọyẹ níta, tọ́jọ́ bá ti wà ní court, kò sẹ́ lè sọ̀rọ̀ mọ́. Contempt of court ni particularly adájọ́ tó sọ wípé anybody má discuss ọ̀rọ̀ yẹn lórí social media. So that I can assure you we will look into and it might be ìgbésẹ̀ tó lágbára lórí ẹ̀ as a professional body. Ẹ ṣe president TAMPAN mo tún wá ní ọkàn mo máa ṣọ́ kì í ṣe lóòótọ́ lẹ̀ ń bára yín sùn nínú ẹgbẹ́. Mi ò mọ ibi tí wọ́n ti rí yẹn o. Mi ò mọ ibi tí wọ́n ti rí yẹn. Gbogbo ẹgbẹ́ categorize àwọn actors yẹn pẹ̀lú àwọn nurses náà ni. Ẹ máa gbọ́, ó yàtọ̀ sí ẹ máa gbọ́ tí wá o. Sọ fún wa pé ẹ ti gbọ́ iṣẹ́ ìwòrìṣà. Kò sí tó jọ, wọ́n bá wọn wá ìfún. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún ìmọ̀ ẹgbẹ́ wa àti any professional body kò fi àyè gba misconduct. Ó wà nínú òfin wa. Tí anybody tó bá fi ẹ̀sùn kan ẹnìkan, ó molest òun, ó dà láàmú, ó ṣe nǹkan tí ò yẹ kó ṣe fún un. A ní machineries, a ní ọ̀nà tá à ń gbé gbà tá a fi ń treat kéèsì àwọn ọmọ ẹgbẹ́ tó máa wúwa yẹn. Kò sí. Àwọn yunifásitì àwọn ọmọ wa kéékèèké yẹn tó wọ́n fẹ́ gba film script nísìnyí kì í bá wọn sùn kẹ́ tó gbélé wọn lọ́wọ́. Lọ́nà ẹni tó bá ṣe bẹ́ẹ̀ fún wa jáde pé ó ṣe bẹ́ẹ̀ fún kò sí nǹkan jọ. Rìkọ́ọ̀dù gbogbo yín gan.
ṣé ẹ rí bó ṣe wà yìí when you want abẹ́sí iṣẹ́ wa lórí pure professionalism. If you are good, you are good. If you are not good, there's no two ways to it. There's no two ways to it. So pé wọ́n bára wọn lájọṣepọ̀, wọ́n bá wọn ṣe nǹkan kan yẹn is out of it. Okay, President Katode round up torí mi náà ní pẹ́ kúrò níbí tó mo fẹ́ dé ibì kan. Kí ni ẹjọ́ advice wo lè fẹ́ bá wa sọ fún Nigeria government nípa gbogbo àwọn ọkùnrin at least Yorùbá eré yìí ẹ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní lójú ara yìí ẹ̀mí ìpè fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní ẹ fi múnú wa dùn. Ǹjẹ́ lẹ́tọ̀ọ́ kí èèyàn bá ọmọ kékeré lò pọ̀ under age? Ní gbogbo àgbáyé kò dáa. Everybody, gbogbo òfin àgbáyé, United Nations Charter, gbogbo constitution ayé, kò anything tó bá ti jẹ́ mọ́ under age kò dáa. Tí ìjọba bá múrú ẹni bẹ́ẹ̀, tó bá proof ẹ̀ pé ó ṣe, tó bá wà guilty, kò sẹ́ni tó máa káàánú ẹ̀. Ẹni tó bá sọ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn dáa, àjẹpẹ́ nìyẹn ò ń ṣe èèyàn. Kì í ṣe pé kò ń ṣòbí, àjẹpẹ́ nìyẹn ò kì í ṣe èèyàn. Okay sir, kí ni aims and objectives ní bolẹ̀ ń gbé Nollywood yìí lọ because a rí wípé àwọn nínú faces àwọn kékeré yẹn là ń rí eré tẹ̀ ń gbé fún wa ṣe gan eré pé káwọn ọmọ lọ ṣe yahoo kọ́ lọ ṣaṣẹ́wó kó máa ṣàrìstò kò dàbí eré ìjìnlẹ̀ bíi ti Olúwa nílẹ̀ ẹ̀wọ̀n ti fíìmù yẹn a rí eré ìjìnlẹ̀ kí lè rí ìjọba ló ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe fún wa. ìrọ̀wẹ́ má ṣe dàbọ̀ bàbá. ẹ máa gbọ́ ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ìjọba ló ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe, ìwọ̀nba díẹ̀ lẹ́gbẹ́ lè ṣe. Òfin sọ wípé kí ọmọ ẹgbẹ́ lọ ṣe fíìmù, ṣùgbọ́n fíìmù tá à ń ṣe yẹn a máa gbé dọ́dọ̀ ìjọba kó tó lè jáde. Gọ́ọ̀mẹ̀ntì ló máa approve ẹ̀, wọ́n máa wò ó, gọ́ọ̀mẹ̀ntì ló máa sọ pé ẹ lọ yọ ilé kúrò bẹ́ẹ̀, ẹ lọ yọ ilé kúrò bẹ́ẹ̀, àfẹ́ eléyìí. Àwọn agbára àti ọwọ́ òfin wa ní agbára tó tó yẹn. Àwọn census board ló ní agbára yẹn when you produce your movie. Ẹ lọ sí census board ẹ wá pay fún wọn. Tẹ́ bá ti pay fún ọtí náà wọ́n ti wà okay pẹ̀lú ẹ̀ tẹ́ bá ti fẹ́ ní ẹ lápòvà kò sí ní tẹ́gbẹ́ lè ṣe. Kì í ṣe gbẹ́ wọn lẹ́nu pé nǹkan báyìí. So àwọn ni kí wọ́n tún bá wa di kiri yẹn mú díẹ̀ sí kọ́ máa bá sọ pé eléyìí yóò wà okay tó eléyìí yóò wà okay tó. Àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ a máa advise àwọn ọmọ ẹgbẹ́ wa ni pé ẹ ṣe fíìmù tó dáa. A lè tẹ̀lé wọn lọ sí gbogbo location. Kò dé sí òfin ọ̀ṣọ́jú ẹyin. Ọgbọ́n àwọn jimá yìí. So àwọn àjọ wa ń bẹ ìjọba báyìí lórí program àjọ ń bẹ ìjọba báyìí pé kí wọ́n jọ kí wọ́n bá wa tún ṣòkòtò yẹn dé díẹ̀ kí wọ́n bá yọ ipò kúrò nínú àlìkámọ̀. We will support government on this and I can assure you we will support government on this. Gbogbo ẹgbẹ́ tó wà ní. To round it up sir, nípa piracy ṣé wọn kì í pirate àwọn fíìmù yìí mọ́ wọ́n ti code gbogbo ẹ̀ ní ìsìn. Wọ́n ṣe o but à ń try torí pé tó fà ní wípé òfin tó de tó bá pirate fíìmù òfin tó weak ni òfin tó weak ni tí wọ́n bá mú ẹnìyẹn wọ́n lè nìkan lọ sọ 1,000 lórí kọ́pì kọ̀ọ̀kan wọ́n lè nìkan lọ 5,000 lórí kọ́pì kọ̀ọ̀kan ṣùgbọ́n àwa ń lọ sí National Assembly nsìn pé kí wọ́n lè bá wa ṣe òfin tó máa serious díẹ̀ ṣùgbọ́n tá à ń sọ yìí ibi tó kọjú sí ni o àti gbogbo industry the same thing ni àti Yorùbá o àti Igbo àti Hausa àjọ ń pawọ́ pọ̀ láti fọ́ mọ́ ni and I can assure you pé lágbára Ọlọ́run ọba wa ṣe gbogbo àmọ́ ìjà oníṣẹ̀lẹ̀ mọ́ lágbára Ọlọ́run ọba. ṣe bàbá mi lọ́rọ̀ kan ṣá torí pé kò nídìí kí n gbé Ìyábọ̀ due to the time àti yanjú ẹ̀ ẹ̀ dẹ̀ rí pé ó dẹ̀ sọ ẹ̀dùn ọkàn tiẹ̀ náà Ọlọ́run ò ní jẹ́ kí ilẹ̀ kì ó dá ẹjọ́ kí lẹ rí sí ẹ̀bẹ̀ tí àwọn èèyàn máa ń bẹ̀ nílẹ̀ Yorùbá tí bóyá wọ́n rí ọmọ ni àbí wọ́n ja ọ̀gá ló lè ní tí wọ́n á ní pé kán tẹsẹ̀ lébò pé kán máa dáríjì wọ́n ǹjẹ́ kò yẹ ká eradicate yẹ kó nínú sísítẹ́ẹ̀mù wa. iṣẹ́ ní ojú ti ń là sí i ẹ̀rí pé láyé àtijọ́ tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ọ̀yàn máa tó pé àmá sọ̀rọ̀ má jáde o má ṣe kíní kan o nísìnyí bí social media ṣe dé ọ̀làjú ti ń dé gbogbo nǹkan ti ń dé o ti ń clear dáadáa sí i so bó ṣe ń dé tó ń clear dáadáa sí yẹn ni mo fi sọ fún yín pé gbogbo ẹjọ́ àtẹsẹ̀ lébọ̀ yẹn is wrong. Àdúrà wa ni pé kí gbogbo wa ká má ṣe ká gbìyànjú kájọ tún ìlú ṣe kájọ tún society ṣe kí Ọlọ́run ọba kó dẹ̀ má pa wá ní kékeré ká play role tiwa kí gbogbo ìkú dẹ̀ kó dẹ̀ lọ.
Thank you very much. The president, that is the president of Tampan. Ẹ bá wa fún wọn ní definition Tampan yẹn gan. Ìta ìpè ní Tampan. Màá sọ́nsìn mà. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú sí wa. Ẹ má bínú sí wa. Ẹ má bínú sí wa. Without you people, there's no us. Ẹ̀yin lè bá wa ra fíìmù wa. Ẹ̀yin lè bá wa ṣe gbogbo nǹkan tá a jọ ń ṣe. Àjọṣe wọn ló ń jẹ́ kó bàjẹ́. Téṣù bá ti dé, ó ti dé nìyẹn. Tí èṣù bá ti dé, èṣù ti dé nìyẹn. Gbogbo nǹkan yẹn máa resolve, ó máa wà resolved. Àwọn nǹkan tó dẹ̀ kù níbi táwa náà kù sí, a máa ṣàtúnṣe lórí ẹ̀. Ibi táwọn kálukú kù sí, wọn kálukú máa ṣàtúnṣe lórí ẹ̀. Bọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, ẹni pé between now and the next few days, everything àtọ́ pátápátá tí nǹkan bẹ̀ máa padà sí normal. I can assure you. Tampan is Theatre, Art and Motion Pictures Practitioners Association of Nigeria. Theatre, Art and Motion Pictures Practitioners Association of Nigeria. Àgbájọpọ̀ àwọn tó ń ṣe fíìmù àti eré orí ìtàgé ní Nàìjíríà. Ẹ ṣé mo dúpẹ́ sá àgbà òní lórílẹ̀ because alátúnṣe gbogbo àwọn kan náà tó ń jáde nínú Nollywood náà tó pé àti ẹ̀gbọ́n wá sórí line tó náà ń gbẹnu mi sọ̀rọ̀ tó ń bára wọn sọ̀rọ̀ ní agbára Èdùmàrè ẹ jẹ́ ká support wọn àwọn Tampan wọn ti bẹ̀yàn wọ́n ní táwọn míì kọ́ nìyẹn o kì í ṣe lórí tó wà lẹ́ẹ̀ tí ẹ̀ ń rò ní o Ìyábọ̀ náà dẹ̀ ní wọ́n ti jọ bẹ̀ra wọn so irú tó kejì mo dẹ̀ bẹ̀wọ̀ náà ṣó yẹ mo bẹ̀wọ̀ náà jọba mi wúlẹ̀ fún wọn àwọn náà dẹ̀ fa ìyọ̀ wọn tíátà náà ọmọ kékeré bẹ̀ wọ́n á fa ìmọ̀ra ẹ ṣé mo dúpẹ́ sá ṣé ǹjẹ́ nǹkan kan wà tí ẹ tó fẹ́ sọ kí ẹ tó ẹ. Kò sí nǹkan tí mo fẹ́ sọ náà kọjá yìí pé ẹ ti ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ti play role tó yẹ kẹ́ ẹ play mo dúpẹ́ lọ́wọ́ yín mo appreciate yín tí ọba ní 100 màálù nínú nǹkan mú ọgbà ẹ̀ tí kan bá lọ ní 100 màálù yẹn àti kéèyàn wà tí ọba jẹ́ good leader so mi ò ní ta Ìyábọ̀ nù àta Nkechi Blessing nù ibi tí ó ṣẹ̀ sí wọ́n ti tó ṣe padà nígbà tí wọ́n tún ṣe padà àwa náà ta wá jẹ́ olórí ta dé bí ẹ̀gbọ́n ta dé bí ọ̀gá fún wọn a gbọ́dọ̀ fọwọ́ méjèèjì ká fi fà wọ́n mọ́ra kí nǹkan dẹ̀ máa lọ peacefully development industry olójẹ wá lógún n tó wà nílùú bá ṣe máa jẹyẹjú ọ̀rẹ́ ìjà lógún. àbí ènìyàn bá wa caution gbogbo àwọn pátì tó ṣì ń ṣe rántí. I can assure you. àdéhùn gẹ́gẹ́ bá fẹ́ ṣe conference ẹ máa sọ Yorùbá ẹ wà lára àwọn tí ò gbé èdè Yorùbá lárugẹ. bẹ́ẹ̀ kọ́ o èdè tó ó kọ́ ń kọ́ ẹ ṣe méjèèjì náà ṣe wọ́n sọ Yorùbá wọ́n sọ English. ẹ máa gbọ́ a sọ Yorùbá o àwọn èèyàn wa ṣe rí èèyàn kì í mọ ní èèyàn gbá kọ́ ló ń ṣàánú wa ni. fídíò tí mo kọ́kọ́ ṣe níjọ́ tí mo ṣe fídíò tàbí ṣàṣètò àtọ̀lù tó ṣẹlẹ̀ àwọn èèyàn lọ pé speak English tábà tó sọ ìbò wọn tó ní speak Yorùbá. ṣùgbọ́n sì a máa fi méjèèjì a máa fi lu mọ́ra wọn yẹn gbogbo àtọ́sí ìbínú tó ń parọ́ lórí social media ọ̀rọ̀ ti wà ní court mo tún sọ báyìí ọ̀rọ̀ ti wà ní court kó ní kálukú kó sọ àgbéjẹmọ́wọ́ bó aṣọ àmì orógun ẹjọ́ àmì wàhálà o. ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá bẹ́ẹ̀ni ó ti wà ní ọ̀dọ̀ ọlọ́pàá ẹ ṣé gan ni o ẹ bá gbogbo wọn dẹ inú mi á dùn tí Babs Jídé Kòsọ́kọ́ tó má lè rìfírèsì pé àwọn táwọn máa bá tèèyàn kan jẹ́ ó yẹ kó jáde ní ẹnu wọn. mi ò gbọ́ yín màmí ìgbọ́ dáadáa mà. ó yẹ kí bàbá Babs Jídé Kòsọ́kọ́ ìtọ́sọ pé tó má gbé lẹ́gálì tí ó bá wọ́ pé àwọn máa fẹ́ ara wọn báyìí. mọ́mì wa ẹ máa gbọ́ àwọn tó bá mọ Jídé Kòsọ́kọ́ tó bá mọ nkú Jídé Kòsọ́kọ́ wọ́n mọ̀ wípé is a very good man. very very. ẹ bèrè lọ anybody even àwọn Ìyábọ̀ Òjó àǹkó wọ́n mọ̀ everybody mọ̀ ṣùgbọ́n tí ìbínú bá ti dé àtọ̀tún àtòsí ìbínú bá ti dé so nkú Jídé ò mí ní ẹ̀bẹ̀ ẹ̀rí pé bá ṣe sọ̀rọ̀ yẹn wọ́n tún padà. ẹ̀bùn tẹ́lẹ̀ lóhùn sà. mo mọ̀ wọ́n tún wá padà lẹ́sẹ̀kẹsẹ̀ pé tọmọ yẹn bá ti wá o a máa fà wọ́n mọ́ra because ọmọ wa ni wọ́n. So on behalf of Jídé Kòsọ́kọ́, I apologize. Okay, thank you. On behalf of Jídé Kòsọ́kọ́, I apologize. On behalf of Tampan. sì ṣe violence òun lẹ ti gbọ́ yẹn lè gbàdúmọ̀ bínú náà lọ wọ́n ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ bá wa parí ẹ̀ kò ní pẹ́ ní orí ìkúnlẹ̀ èṣù náà ni èdè tí ò yẹra wọn náà ni ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ ẹ fi Ìyábọ̀ lẹ̀ ẹ fi everybody wọn sílẹ̀ ṣe yẹ yín ẹ ṣé mo dúpẹ́ sà thanks for honouring my interview thank you for the president of Tampan.
Thank you very much. God bless you, ma. Bye, sir. Ọ̀rẹ́pẹ́ yìí lè máa kọ́ tẹ̀ níbẹ̀. Èmi ò mọ̀ ṣé ń kọ́ tẹ̀ níbẹ̀. Anyway, welcome to Prevailing Issues with Ajoke, and we are on with Akosare rí èké yìí nírọ̀lẹ́ yìí ni ẹ kú ọ̀lẹ́ o ẹ̀yin tèmi ẹ má bínú Àjọkẹ́ yín ni o bí a ṣe máa ń ṣèké nírọ̀lẹ́ tá a bá ráyè bí kò ṣe rí pim tí mo gbọ́ mẹ́sẹ̀gì pé Baba Latin online for an interview tẹ́ bá rántí wípé láti bí ìjọ́ mẹ́ta ni a ti ń sọ̀rọ̀ nípa àwọn tampan tí wọ́n suspend àwọn artist kan Ìyábọ̀ Òjó àti Nkechi Blessing. They were suspended. They were not suspended actually. They were stopped from working with tampan members because they are not tampans. Wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ tampan, but àwọn tampan sọ pé àwọn ò ní jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ àwọn kó bá wọn ṣe. If you remember pé tẹ́ bá wo fídíò tá a ṣe ní níjẹta a fi hàn wípé they were suspended from working with their members because Ìyábọ̀ said nínú ìbínú wípé kò ní dá fún yàrá ìyá ẹni tó bá ní òun ò lè ya iṣẹ́ pé òun ò sí lára wọn. Ṣé you understand? And that was why I got it out. Ni mo ṣe analyze ẹ̀ níjẹta tẹ́ bá lọ wo program tá a ṣe níjẹta mo really analyze kìíní yẹn. So now Baba Latin ti jáde tó jẹ́ president tampan láti apologize to the whole world, to all you that you're watching them. Pé kẹ́ má bínú sáwọn wípé out of ìbínú ni Mr. Jide Babs ló fi sọ pé tí legally go táwọn bá rí ṣe àwọn frustrate efforts wọn, that he didn't mean it, you know. I've known Jide Babs for a very long time. I was in the industry and I knew him that he wasn't that kind of a person really, for real. And Shemo, out of ìbínú we are not fi sọ̀rọ̀ yín. So thinking about that now, Shemo pé gbogbo nǹkan tá à ń sọ yìí tẹ́ bá rí interviewer yẹn ó ń bi wọ́n ní question kan. She was asking pé kí ló dé tí wọn ò suspend Yomi Fabiyi. Yomi Fabiyi did not in any way was ever rude to the tampan members or the leadership of tampan. Nkechi Blessing has been throwing shades, abusing them, abusing all of them. Even this morning, this very morning, Shemo pé wọ́n náà suspend wọn. Ìyábọ̀ Òjó has kept quiet látàná yẹn. Gbọ́n kankan. She's just doing her TikTok shows and all that. Nkechi Blessing ti bú wọn láàárọ̀ kùtùkùtù yìí. I was shocked when I saw her video this morning. Ṣé rí gbogbo wa wọ́n máa ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ òde. Ọmọ tó bá kọ́ nílé eré ó máa fi wá re hàn tó bá bọ́ta. No matter what. Nkechi Blessing might be a Igbo girl. Kò yé yín. But ó ti bá Yorùbá jẹ, ó ti bá Yorùbá mu. Yorùbá lè ló ń ṣe. And no matter what, nǹkan tó bá náà fẹ́ ní society wọn ló máa bá wọn fẹ́. Mo fẹ́ ká gbọ́ Nkechi Blessing ẹ jọ̀ọ́ nítorí Olú ẹ̀yin àgbààgbà. I was surprised when I saw this. You know, mi mọ bí ṣe máa connect kìíní. Wọ́n yìí bá wọn wí. Wọ́n bá gbogbo wọn wí pé wọ́n bá wọn wí wọ́n náà suspend yín. Ìyábọ̀ Òjó tó jọ suspend, àwọn méjèèjì ló jọ suspend. Ìyábọ̀ Òjó did not say anything since yesterday. Nkechi Blessing came out. Ó bẹ̀rẹ̀ sí ó ti bẹ̀rẹ̀ òun àtọkọ ọkọ ẹ̀tọ́ ló ṣe marriage. Wọ́n ti ń shade àwọn artists. Wọ́n ti ń shade àwọn elders in the industry. Forget about ọ̀làjú. Ọmọ tó bá kọ́ nílé eré ó ní àwọn ìwà tó jẹ́ kó máa wù jáde. Ìyábọ̀ out of annoyance mo ń sọ ọkọ àwọn èèyàn ní mo kàn ṣe gbé fún Ìyábọ̀ ni. Mi ò mọ̀ Ìyábọ̀ Òjó rí. But she did it out of annoyance, out of rage, out of emotions when she spoke about that boy, that girl tí wọ́n ló molest. Nǹkan tó mú Ìyábọ̀ Òjó ṣe nǹkan tó ṣe nìyẹn. Ẹ̀yin ayé ni ó ṣàṣejù. A ti gbàṣẹ́. Bó láti gbà yẹn ṣe rí Ìyábọ̀ kó tó wá jáde kó bẹ̀rẹ̀ sí bú àwọn àgbàlagbà nínú iṣẹ́ yìí ni. Wọ́n náà suspend wọn. Next thing tí wọ́n Nkechi tó máa ṣe ni pé
kó bẹ̀rẹ̀ sí lọ bú gbogbo àwọn tó jẹ́ àwọn àgbààgbà inú kínní ẹ wò láàárọ̀ yìí sìn look at Nkechi Blessing àbí òun ni ṣe ń gbọ́. He's going to work against you. Mr. Jide Kosoko, we will hear from you when I'm ready for you. But for now, then I go collect this one. I'll frustrate gbogbo yín. Ẹ kí bẹ̀rẹ̀ sí ní máa sọ. Ṣé ń gbọ́. This is Nkechi Blessing this morning. After tó sọ pé wọ́n suspend wọn pé kí àwọn artist má bá wọn ṣiṣẹ́ mọ́. Nkechi Blessing went on her. Ṣé mọ̀ pé nǹkan tó kọ́kọ́ fàjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni pé she has been throwing shades, and apart from throwing shades òun àti nǹkan tí mo sọ fáwọn èèyàn tí ò yé àwọn èèyàn nìyẹn. Nkechi Blessing had problem with Lege lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni, and they were throwing tantrums, they were just messing up online. Ẹ má gbàgbé, we've all been talking about it that these people are not representing the country well. They are role models. So for you coming online, kema búra yín, kema exchange words, wọ́n dey suspend òun àti Lege pé any artist àwọn ò ní bá wọn ṣiṣẹ́ mọ́. Any artist àwọn ò ní bá wọn ṣiṣẹ́ mọ́. That was the problem. Wọ́n dey wá suspend wọn. Láti ìjẹta yẹn tọ́nà suspend wọn, kò sí èbútígẹ̀ yóò ti bẹ̀rẹ̀ sí gbogbo wọn. Ìyábọ̀ Òjó, ṣé mọ̀ pé Baba Latin ó sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ó ní ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó is a different one. Totally. Ìyábọ̀ Òjó said this out of annoyance. Nígbà tó ń sọ̀rọ̀ pé mo kúkú ti kúrò nínú ẹgbẹ́ yín, mi ò kúkú ṣẹgbẹ́ tampan òṣì yín mọ́, wọn ò dẹ̀ bí aláìyá anybody kó máa ní kó máa ya iṣẹ́. And she apologized. Òun ni bàbá yẹn ti jáde lẹ́ni, òun ti wá apologize. Àwọn dẹ̀ ti gbàgbé ẹ̀, wọ́n parí ẹ̀ láàrin ara wọn. Look at Nkechi Blessing. Gbogbo àwọn èèyàn ń hope brief fún ní sí pé kò ń ṣe ọmọ Yorùbá. Ẹ gbàgbé pé èèyàn kì í ṣe ọmọ Yorùbá. Ọmọ Ìgbò tó kọ́ nílé Yorùbá ni Nkechi Blessing. Yorùbá ló ń bá ṣe acting, ló ń act pẹ̀lú. She knows about our culture even more than you and I as Yorùbás. Look at her. Only I heard some people say they want to work against me. Mr. Jide Kosoko. Hear from me when I'm ready for you. But for now, then I go collect this one. You will hear from me when I'm ready for you. Mo gbọ́ pé àwọn kan náà fẹ́ ṣiṣẹ́ against me. You will hear from me when I'm ready for you. Ẹ gbọ́, ẹ gbà tí bá ti ready fún yín. Ẹ jẹ́ lọ gbowó ọwọ́ mi, ẹ jẹ́ lọ gbowó náà. Ṣẹlẹ̀ ya wèrè ni, màá frustrate gbogbo yín. Ṣẹlẹ̀ ya wèrè ni, màá frustrate gbogbo yín. Say una mad, I go frustrate una. Ṣé ń gbọ́. Nkechi Blessing. Who is going to work against Who is going to work against me? Mr. Jide Kosoko. Mr. Jide Kosoko. Hear from me when I'm ready for you. But for now, then I go collect this one. I'll frustrate gbogbo yín. Ẹ kí bẹ̀rẹ̀ sí ní máa sọ. Wọ́n ní wọ̀nyí lè bú àgbà. No matter what. Ẹ jẹ́ ká gbàgbé pé àwọn bàbá yìí wọ́n ti ṣe ní industry wọ́n ní wọn ò ṣe dáadáa àbí kò sẹ́ni tó pé tán kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán. Nkechi Blessing coming out to address àwọn tẹ́ pè ní elders. Tẹ́ dẹ̀ pè ní elders nínú industry. You are referring to somebody tó ní àwọn ọmọ tó jù ẹ́ lọ nínú industry yìí ni o. Mr. Jide Kosoko yìí, àwọn ọmọ ẹ̀ jù wọ́ lọ tó jẹ́ Nkechi Blessing yìí. Apart from pé àwọn ọmọ ẹ̀ jù ẹ́ lọ, bàbá yìí ti tó bí ẹ lọ́mọ. Apart from pé bàbá yìí ti tó bí ẹ lọ́mọ, bàbá yìí wá jẹ́ ìkan nínú àwọn olórí yín nínú industry. The same person ni wọ́n ní wàá frustrate efforts wọn. Pé ṣe lọ ṣẹlẹ̀ ya wèrè ni. Ó máa ní àwọn èdè àlùfàǹṣá kan tí ò tiẹ̀ gbọ́dọ̀ máa jáde lẹ́nu ọmọlúàbí. It's a society where we are training these children. Ẹ jọ̀ọ́ àwọn ìyá wo ló bí àwọn ọmọ yìí? Àwọn ìyá wo ló bí àwọn ọmọ yìí? Sincerely, àwọn àlùfàǹṣá èdè tó máa sọ ṣẹlẹ̀ ya wèrè ni sí bàbá tó tó bí ẹ lọ́mọ. Gbogbo àwọn elders tó jókòó yẹn kò sí èyí tí ò tó bí Nkechi lọ́mọ. Let's forget about pé wọ́n ṣì ṣe
wọ́n ní tí eégún bá ṣìnà wọ́n á ní bàbá ẹ padà ń bẹ̀ ní ọ̀nà kan lẹ́gbàá yẹn ni ó máa ń sọ kò sẹ́ni tó máa sọ pé ojú ń dùn yín ni you blind no ó máa ń ní nǹkan téèyàn ń sọ sí àgbàlagbà. Nkechi Blessing was totally wrong to have said what she said. Baba Latin has come out lóòótọ́ wọ́n ní àwọn ti forget and I'm very sure this girl will not apologize. You understand? Before then láàárọ̀ yìí ọmọ kí ló kọ bàbá yìí Fẹ́mi Adébáyọ̀ ó ti wá jáde tẹ́ bá rántí òun is a legal practitioner, is an actor too, Fẹ́mi Adébáyọ̀. This is the same person tó yẹ pé bàbá tiẹ̀ náà wà lára àwọn tó jókòó síwájú níjọ́ yẹn tí ọmọ Nkechi yìí ń bú gbogbo àwọn àgbàlagbà nínú industry. Àwọn tá à ń sọ yìí wọ́n ní àwọn ọmọ wọn nínú industry yìí ó dẹ̀ rí wọn lórí ìjókòó ó dẹ̀ sọ fún wọn pé wọ́n lè fẹ́ who say wọ́n frustrate me máa frustrate gbogbo yín ṣẹlẹ̀ ya wèrè ni òun sọ bẹ́ẹ̀ fún àwọn tó bí ẹ lọ́mọ òun sọ bẹ́ẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n wà ní let's forget about pé Ọlọ́run ti kẹ́ ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ yìí ẹ ti ní owó lọ́wọ́ kí ló dé tí Ìyábọ̀ Òjó ò ṣe misbehave láti jẹta yẹn tí wọ́n náà tọ́ ti bá àná ṣé kò lẹ́nu ni ó lẹ́nu ṣùgbọ́n ó wo bí tó ti jáde pé léèrè lòun ti jáde ọmọ Yorùbá gidi lòun ó dẹ̀ wo ti àwọn tó jẹ́ colleagues ẹ̀ tó jẹ́ àwọn ọmọ bàbá yìí tó wà ní industry tí Yorùbá tiẹ̀ torí iṣu jẹpo á torí epo jẹṣu. Nkechi Blessing you are so rude, that's the truth, you are rude. Wọ́n máa nílé ìwò náà ti bí àwọn ọmọ yìí níbo ló ti kọ́ yín no matter what mi ò fẹ́ mọ nǹkan táwọn bàbá yìí lè ṣe fún ẹ you needed not to have said that at all. Ṣé wọ́n lọ ya wèrè ni àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Okay. Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ ọmọ Ọ̀gá Bello ó jẹ́ legal practitioner so ó dẹ̀ wá jẹ́ bí legal adviser fún ẹgbẹ́ TAMPAN. Òun wá ti jáde láàárọ̀ ẹ̀rọ ọmọlúàbí ọmọ tó kọ́ léèrè ẹ̀rí bó ṣe sọ̀rọ̀ ṣókí. Hello everyone. As a member of TAMPAN, I would like to state that we set aside emotions on every side and identify the key elements which we seek to address. Ẹ kí n tún yóò bá yẹn sọ because ẹ lè má gbọ́. Ó ní gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ TAMPAN tí òun jẹ́ ó ní ká mú emotions aside ká gbàgbé ọ̀wẹ̀ ẹgbẹ́gbẹ́. Okay. 1. TAMPAN as an association never supports crime or violence in its entirety. Wọ́n ní TAMPAN tó jẹ́ ẹgbẹ́ táwọn belong sí wọ́n náwọn ò support jàgídíjàgan láàrin àwọn. 2. TAMPAN constitution is built on many things including order and mutual respect. Wọ́n ní TAMPAN constitution like bí mo ṣe máa ń sọ fún yín nínú gbogbo ẹgbẹ́ ló máa ń ní constitution written down constitution. Kí ni constitution yín? Ó ní ó based on mutual respect. Ká fúnra wa lọ́wọ́ òun ló ń jẹ́ mutual respect. Gbà fún mi kí n gbà fún ẹ. Mutual respect. Let's respect ourselves. Ká fúnra wa lọ́wọ́. Ó ní part of nǹkan tí TAMPAN ẹgbẹ́ TAMPAN tó wà fún nìyẹn. Also key to us is the advancement of our talents, craft, and our continuation of way of life. Wọ́n dẹ̀ ní pé mo gbọ́ Yorùbá gan o. Wọ́n ní pé àti pé kí a dẹ̀ exhibit ọpọlọ wa iṣẹ́ tó lọ́hùn tó kọ́ wa mọ́ to exhibit our talents iṣẹ́ ta ń ṣe gẹ́gẹ́ bí òṣèré nǹkan tí ẹgbẹ́ yẹn wà fún nìyẹn to exhibit it. 3. Unruly behavior from person or persons would not be tolerated. Wípé Matters may have mixed, but all I have mentioned are the facts in this issue. Ó ní pé n tó tún wá ń bẹ̀ jù ní pé àwọn ò ní gba ẹnikẹ́ni láàyè láti rí ara wa fín. A ò ní gba ẹnikẹ́ni láàyè nínú ẹgbẹ́ yìí láti rí ara wa fín. Gẹ́gẹ́ pé o jẹ́ ọmọdé ni o jẹ́ àgbàlagbà ni o a gbọ́dọ̀ ní respect fúnra wa. Ó ní wàhálà máa ń ṣẹlẹ̀. The ability to work against wàhálà and work for unity ni ẹgbẹ́ yẹn wà fún. However, consultations and conversations within parties involved are ongoing and wọ́n ní láti àárọ̀ ni wọ́n ṣe kinní yìí o so láti àárọ̀
wọ́n ti ń ṣe láti settle wọn pé gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí tó wà involved wọ́n láti parí ìjà fún wọn, which is Nkechi Blessing, Ìyábọ̀ Òjó, Bàbá Jídé Kòsọ́kọ́ ló sọ̀rọ̀ tó bí wọn nínú àti gbogbo àwọn ẹgbẹ́ TAMPAN tó tún kan títí kan Yomi Fabiyi. His grace, matters shall be resolved. Wọ́n ní lágbára Ọlọ́run ọba, wọ́n ní the matters shall be resolved. Mo fẹ́ ká mú nǹkan kan jáde nínú nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe ní èlé yìí. This is a very, very educated person. He's a lawyer and you know him pé artist náà ni. Apart from that, ọmọ ẹgbẹ́ TAMPAN ni ó tún wá jẹ́ secretary ẹgbẹ́, legal secretary fún wọn. This person, bàbá ẹ̀ wà lára àwọn tí àwọn Nkechi ń bú. Bọ̀bọ̀ yóò wo gbogbo yẹn, ó put it aside. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ bí ọmọ tó kọ́ nílé eré. Ṣé rò pé inú àwọn náà ń dùn sí àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ni? Kò sí pé because my dad belongs to is a member of TAMPAN doesn't mean pé wọ́n ń ṣe àṣìṣe now. Àmọ́ wọ́n ń ṣe àṣìṣe. But for Nkechi to have come after tí Nkechi sọ̀rọ̀ yìí ní bọ̀bọ̀ iṣẹ́ ṣe fídíò yìí o náà gbé jáde. Nkechi came out early this morning tí mo rí bóyá rọ̀lẹ́ àná ló ti ṣe o ó ṣe posted but I saw it this morning ni mo ṣe gbé. Look at Nkechi Blessing. Don't not suspend. All because don't not suspend there. Who is going to work against me? Mr. Jide Kosoko, you will hear from me when I'm ready for you. But for now, may I go collect this one first. I'll frustrate gbogbo yín. Kí bẹ̀rẹ̀ sí ní máa sọ. Ṣé ń gbọ́? Ó láwọn àgbàlagbà ò tí ì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa sunkún. Ó lóun máa frustrate gbogbo wọn. Ṣẹlẹ̀ ya wèrè ni. Ọmọ tó kọ́ nílé eré nìyẹn o. Ẹ̀dẹ̀ là ń ṣeré Yorùbá. Kí lẹ wá ń kọ́ wa? Kí ni Nkechi fẹ́ kọ́ yín? Kí ló fẹ́ kọ́ ọmọ yín? A máa ní káwọn ọmọ yín máa sọ pé ṣé wọ́n ya wèrè ni. Ilé ibo ló ti jáde. Ta ló àwọn òbí tó bí ọmọ yìí? For her to have said this, it's totally condemnable. And I see Yorubas, mo rí àwọn Yorùbá mi tó jẹ́ àgbàlagbà tó ń condone ẹ̀ tó ń sọ pé àwọn bàbá yẹn náà ṣe kókó. A ní kí jẹ́ ká gbàgbé nǹkan táwọn bàbá ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ bá àwọn ọmọ kéékèèké yìí wí ná. Kí ló dé? Kí làwọn bàbá yóò bá ṣe tó máa mú yín rí wọn fín tó yẹn? Kọ́ tiẹ̀ máa bá yín sùn. Which is sọ ní nǹkan tó kúkú fa gbogbo ìdọ̀tí náà nìyẹn in the first place. Do you understand? Kó tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ ni ṣó wá da. So nǹkan tó wá ṣẹlẹ̀ ní ọ̀sán yìí gbé mi ṣe rí kíní ìmúṣà gbé. Mr. Latin has come out to talk to everybody, to address the whole social media people pé kànjọ kan take it easy pẹ̀lú àwọn wípé you know they are working on everything láti make sure pé gbogbo nǹkan ó yí padà pé kò sí jàmọ́ kò sí wàhálà. Ó lọ grant interview lórí IG sí ọ̀dọ̀ blogger, you understand? So this is the beginning of it for àwọn tí wọn tètè dé tí wọn wò. Ẹ jẹ́ ká gbé Mr. Latin wọlé. Ṣẹlẹ̀ Ìyábọ̀ Òjó ó tèkì side kan ó fèsì tó bìlíìfù nínú ẹ̀, no doubt about that. Ẹgbẹ́ ò dá sí torí tó bìlíìfù nínú ẹ̀ ò ló ń ṣe. Yomi Fabiyi ó tèkì side kan, ẹgbẹ́ ò dá sí tí Yomi Fabiyi bìlíìfù nínú ẹ̀ ò ló ń ṣe. So along the line nǹkan kan wà tí ó ń bí Ìyábọ̀ nínú. Ó sọ̀rọ̀ ẹ rí pé nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ the third day tí nǹkan yẹn ṣẹlẹ̀ TAMPAN jáde pẹ̀lú position as an association wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹgbẹ́ náà lòdì sí TAMPAN lápapọ̀ ó lòdì sí tó bá jẹ́ pé òótọ́ ni. Ìyẹn release press fún bàtà fún máa. Bẹ́ẹ̀ni. Abẹ́sílẹ̀. Okay, you jáde náà níbẹ̀. No, àkọ́kọ́ kọ sórí péjì wa wípé ẹgbẹ́ lòdì sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. The third day, because I believe pé as the president, Maka ṣe nǹkankan, no, mo ní more than 20,000 members. I have to consult elders, leaders, our young ones. So gbogbo ẹgbẹ́ wa mo á ṣe fídíò lórúkọ gbogbo ẹgbẹ́ wípé ẹni tí àwọn èèyàn sọ pé kí n suspend, ẹni tí wọ́n ní kí n ban,
kì í ṣe ọmọ ẹgbẹ́ wa agbára mi ò suspend anybody agbára mi ò ban anybody ṣùgbọ́n campaign ẹni. tẹ́ bá rántí ní pé gbà tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀ yẹn first thing táwọn èèyàn sọ ni pé ó yẹ kó bá àná ẹ̀ ní kí bàbá Latin tó jẹ́ tampam president ó yẹ kó bá àná ní kó ṣe is trying to explain pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tí ò kì í ṣe ọmọ ẹgbẹ́ òun báwo ló ṣe fẹ́ bá àná ẹ̀ and apart from that tí case bá wà ní court police ni bàbá Ìjẹ̀ṣà yìí lọ police station nǹkan tó jẹ́ kóun ṣe òun ti jáde wá ṣe you know. I would have put me stop him. What in joke around table? Okay, being like that, you're wrong. You didn't come get it wrong. Remember me? Is it? No. So, gbogbo wa ṣe fídíò lórúkọ gbogbo ẹgbẹ́ wípé ẹni tí àwọn èèyàn sọ pé kí n suspend ẹni tí wọ́n ní kí n ban kì í ṣe ọmọ ẹgbẹ́ wa agbára mi ò suspend anybody agbára mi ò ban anybody. Ṣùgbọ́n campaign ó lòdì sí nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn that I did I think the third or fourth day ó dẹ̀ ṣe wà lórí péjì mi di ọ̀la so ẹgbẹ́ ti ṣe tó yẹ ká ṣe àdẹ̀dákẹ́ àwọn ibi tí ìdájọ́ tó máa yí sí because àwa kọ́ lọ́lọ́pàá àwa kọ́ ládájọ́ oníkálùkù ti ṣe ìdájọ́ tiẹ̀ pé òkè àwọn ibi tí ìdájọ́ máa yí sí along the line Ìyábọ̀ bínú pẹ̀lú àwọn kankan ó fi ìbínú yẹn ó fi sọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ pé ó jẹ́ campaign ṣe kíní kan gbà kan ìyẹn la treat kò ń ṣe ọ̀rọ̀ Yomi Fabiyi pásọ̀ Ìyábọ̀. ẹ kì í rẹ́fẹ́rẹ́nsì ọ̀rọ̀ tí Ìyábọ̀ tó sọ ṣé lórí wípé ẹ dá sí sága tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí olórí tó àmọ̀ pé bàbá Ìjẹ̀ṣà ò sí lára campaign but still the body kan náà ṣe ní Nollywood náà la ṣe máa pè. ẹ ṣe lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ó ní bá a ṣe lè dá sí mọ́ tí èèyàn tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ campaign ni àbúrò mi ni ọ̀rẹ́ mi ni èèyàn wa ni colleague wa ni tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ campaign ni ó ní àwọn ètò tá a máa ń ṣe tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ṣùgbọ́n téèyàn ò bá kí ń ṣe ọmọ ẹgbẹ́ wa ó ní ìwọ̀nba ibi tí agbára wa kà mọ́ so in tá a lè ṣe òun náà ní ká kọ̀ sọ wípé. objection ẹ jẹ́ kí n generalize ẹ̀ àwọn ayẹyẹ ilé mọ́ eléyìí ṣe eléyìí ò ṣe under Nollywood lẹ wà under umbrella Nollywood náà lẹ ṣe wà ẹ lè wà ní àwọn tó pé àwọn kan group kan but still under ó yẹ kẹ́ ẹ dá sí. adásí kì í ṣe bá dá sí ṣé mo wí pé gbogbo wa bá ṣe wà yìí sìn bá ṣe wà yìí ẹgbẹ́ oríṣiríṣi la ní a ní ti Yíbò a ní tàwùsá bọ̀ nínú ti Yorùbá ó tó mẹ́ta tó wà níbẹ̀ tó ní bí mẹ́ta tó wà mẹ́rin pé ẹ̀gbọ́n mi Adéwálé Ẹlẹ́ṣọ̀ ó jáde wọ́n sọ̀rọ̀ nípa bàbá Ìjẹ̀ṣà pé mẹ́mbà wọn so kò sí tá a lè ṣe ju ẹni tó ní ọmọ ẹgbẹ́ lọ bí ò ṣe sí nǹkan tá ẹnìkan lè ṣe ju ọmọ ẹgbẹ́ táwa náà tá a bá ní lọ ní táwa lè ṣe as an association ní láti disassociate ara wa lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn which we did tí mo dẹ̀ ṣe fídíò tí everybody tí wọ́n rí. Okay, sir. Okay, Roma. Láti ẹ̀yìn yẹn mo rò bí actress Ìyábọ̀ ó ṣe ẹ mọ̀ pé ẹni tó wà aggressive bíi tèmi ni olówó dẹ̀ ni ẹ̀mí ó ní kò mọ olówó ẹ̀ lẹ́sà bí wọ́n ṣe máa sọ tó ṣe bí òwe but ó ṣe fídíò lẹ́yìn ìgbà yẹn tó apologize tó dárúkọ tampan. Yes. Èyàn bí bàtẹ kàn fẹ́ wá disgrace wọn ni lójú tẹ. No. Kí n ṣe yá bàbá ṣe mọ̀ pé òun àti Yomi ló ń jà pété suspend Yomi. Ṣe press conference yẹn ti wáyé before suspension. Ṣẹ́rí tó fa suspension is not about ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà kò bọ́ bàbá Ìjẹ̀ṣà lọ. N tó fa kejì pàtó suspend Ìyábọ̀ suspend Ìyábọ̀. N tó sọ ni wípé káwọn ọmọ ẹgbẹ́ kọ́ má bá Ìyábọ̀ ṣe ọ̀ǹtì bàtà bá resolve case yẹn torí pé Ìyábọ̀. Ẹ gbọ́dọ̀ suspension sir. Ẹ lo pé suspension. Kò sẹ́ni tó lè gbọ́. Kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. Kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. Kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. I never said that. Conference là ń sọ sà. Nínú conference tí wọ́n sọ ni wípé a lè suspend Ìyábọ̀
but in time ṣe ni wípé títí ká máa fi resolve tó wà nílẹ̀ anybody má bá Ìyábọ̀ ṣe, and that has been resolved. That has been That has resolved. been resolved. Good. àti má bá ènìyàn ṣe bí bàtà ìfẹ́ bá ṣe ọwọ́ ẹ̀jẹ̀ bí ṣe pé tó bá ní fíìmù kan tó fẹ́ fáwọn èèyàn ní role ẹni kan má bàa ṣe ẹjọ́ kí ni ìyàtọ̀ suspension tó gbọ́mọ̀ nǹkan yìí náà kàwé kí ni ìyàtọ̀ nínú suspension àti má bàa yàn ṣe. Suspension ni pé kẹ́ni ẹ má ṣe fíìmù rárá. Suspension from the industry ẹni yóò ní ṣe fíìmù rárá, kò ní lè produce, kò ní lè act, wọ́n suspend yẹn ni. But torí pé ẹgbẹ́ pọ̀, àwọn creative industry players wọ́n pọ̀, so wọ́n sọ pé okay ọmọ ẹgbẹ́ tiwa ẹ má bẹ̀ ní báyìí ṣe, gbogbo ẹgbẹ́ ló ní òfin tó ń guide wọn. But by and large after that everything gbogbo àti ń jókòó round table, okay bí lágbàdà ti wrong, ibi ìtàwọn ti wrong, kẹ́bẹ́ ti sọ láìpẹ́ pé ìbínú kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. So everything is coming back to normal, and by the grace of God, like I told you, is going to be resolved. Okay, àwọn èèyàn gẹ́gẹ́ bí a bá fi ojú kìíní yẹn wò àwọn èèyàn wà pissed off àwọn tó kàwé kan tó wọ́n dàbí aróko bíi tiwa gan wà pissed off pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ kí nílé tẹ̀ fi ṣé ẹ mọ̀ pé Yọ̀mí òun àti Ìyábọ̀ ló já Ìyábọ̀ ṣáàdà já òun àti Yọ̀mí ṣọ́pdéètì ó ṣe ṣáàtì mo ní wá sọ wípé Yọ̀mí dẹ̀ ní ọmọ ẹgbẹ́ ẹ̀yìn ni ṣe mọ̀ pé wọ́n dẹ̀ pé nǹkan ní equality it's just like a discriminate a disgrace èèyàn bá rẹ̀ jà èèyàn méjì ló jà kí ẹ tẹ̀ fi sọ pé ẹ suspend Yọ̀mí náà. No. Ṣẹ̀rí ìyàtọ̀ tí mo fẹ́ kí ẹ̀ gangan nìyẹn. Ìṣe pé kí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà bí ìsọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà kọ́ yìí. Bẹ́ẹ̀ ni ṣẹ́rí Yọ̀mí ẹgbẹ́ ò dá sọ̀rọ̀ Yọ̀mí láti ìgbà tí Yọ̀mí àti Ìjẹ̀ṣà àti Ìyábọ̀ ti ń fa ọ̀rọ̀ lórí social media ẹgbẹ́ ò dá sí ọ̀rọ̀ Yọ̀mí ẹgbẹ́ ò dá sí ọ̀rọ̀ Ìyábọ̀. I believe wípé tá a bá fi síbi kan sentiment nìyẹn ọ̀rọ̀ dẹ̀ ti ń lọ investigation lọ lọ́wọ́ a ẹ̀ lè gbọ́ pàṣọ yàtọ̀ sí pàṣọ wípé n tí Ìjẹ̀ṣà ṣe ẹgbẹ́ ò fara mọ́ yàtọ̀ sí àṣọ until ẹ máa gbọ́. ẹ sọ yìí ìgbọ́n sọ pé ọ̀rọ̀ wọ́n máa ń sọ pé nǹkan ìgbìnrin ọ̀tẹ̀ kí ló fa aggression Ìyábọ̀ tẹ́ bá lè dà mí ló ń sà. Aggression Ìyábọ̀ is àwọn nǹkan tí Yọ̀mí tó ń sọ sí but aggression tí Ìyábọ̀ tó ṣe ṣé mọ̀ pé aggression tó ṣe ni pé ìgbà tó kọ́ sọ pé àwọn àwọn tíátà yìí ni mo bá wí kíní kankan kò kàn sí àwọn ayẹyẹ tó lè ṣe nǹkan kan ẹyọ kan ṣo tó jẹ́ issue tiwa nìyẹn gbogbo issue bàbá Ìjẹ̀ṣà issue Yọ̀mí Fábíyì is not part of our own issue ẹ̀yin ìròsí yàrá ìyá tó lè bàbá ìyẹn nìkan ṣoṣo ní issue tiwa. Ọmọ Adébáyọ̀ sọ nínú press release ẹ̀ lédè pé constitution wọn kò wà láò pé káwọn èèyàn máa jà lórí social media èyí náà dẹ̀ sọ nínú conference. Ṣé ẹ̀rí tẹ́yẹ̀ bá ṣe mistake ẹ jẹ́ ká gbà pé a ṣe mistake ní tí ò jẹ́ kí ilẹ̀ Yorùbá kó rójú náà nìyẹn because àwọn méjèèjì ló yẹ kẹ́ discipline pé wọ́n Yọ̀mí disgrace yẹn ẹ̀yin náà mọ̀ Ìyábọ̀ náà ẹ ló ń disgrace yín Nkechi ẹ ló ń disgrace yín why àwọn èyí táwọn èèyàn fi ń bu yín gangan nìyẹn. Ṣẹ́rí gbogbo nǹkan ìlànà tó ṣẹ́rí ìlú tí ò bá sí òfin ẹ̀ṣẹ̀ ò sí nígbà tí wọ́n ń dá tampons tó ń dá industry sílẹ̀ tí wọ́n ń dá Nàìjíríà sílẹ̀ tí wọ́n ń dá gbogbo àgbáyé sílẹ̀ tó ní kálukú ń dá nǹkan sílẹ̀ kò sẹ́ni tó ń fi séèjì pé social media ń bọ̀ ìgbà tí wọ́n ṣe gbogbo àwọn òfin yẹn kò sẹ́ni tó ń fi séèjì pé social media ń bọ̀ fundamental human rights àti àwọn òfin lọ́tùn lósì ó fún àwọn èèyàn láàyè láti ṣe àwọn nǹkan tí wọ́n lè ṣe lásìkò tó tẹ́ wọn lọ́rùn láti ṣe. So gbogbo àtọ́jú ṣòfin yẹn kò sẹ́ni tó mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ nìyẹn a ti ṣòfin sí wípé òkè ọmọ ẹgbẹ́ kankan kò gbọdọ̀ bu ọmọ ẹgbẹ́ kankan lórí social media a ní mechanism tá a fi yanjú ọ̀rọ̀ gbogbo àwọn ẹgbẹ́ tá a gbọ́n sọ pátápátá gbogbo wa náà la ní wọ́n sì kọ̀ gbogbo wa la ní àjọṣepọ̀ àti GN o àti DGN o àti tampa ni o àti NPP ni o gbogbo wa la lájọṣepọ̀ tó tí nǹkan bá ti ṣẹlẹ̀ a máa sọ fún àwọn tó jẹ́ ẹgbẹ́ wọn ni pé tó jẹ́ olórí wọn ni pé lágbájá ọmọ ẹgbẹ́ ń ṣe báyìí báyìí ẹ kọ́ ló ènìyàn tó ọ́dà. Ok nígbà tí Yọ̀mí tó lọ sọ fíìmù ní ọkọ Ìyábọ̀ láti disgrace ọkọ Ìyábọ̀ ṣé ẹ kọ́ lẹ̀ tó ọ́dà àbẹ́yìn ló mọ̀ ó fi ń pò lọ́ǹgì ìjà ni nínú nọ́ọ̀lẹ́. lágbègbè bí sincere with you na ṣe film production individual lágbára lórí fíìmù ẹ̀
Those individual ló ní agbára lórí fíìmù tí wọ́n fẹ́ ṣe. Ó lè pè ní ọkọ̀ Ìyábọ̀ kó wrong. Ó lè pè ní ọkọ̀ Ìyábọ̀ kó right. Ó depend lórí storyline tó bá ń ṣe. Tó bá pè ní ọkọ̀ Ìyábọ̀ tó bá fi bí Ìyábọ̀ Òjó is very very wrong. It's very very wrong. Nobody will tolerate that. No. But tó bá pè ní ọkọ̀ Ìyábọ̀ tó jẹ́ Ìyábọ̀ mi ló ń bá wí tí ṣe kó fi ń bú Ìyábọ̀ Òjó is entitled láti ṣe fíìmù ẹ̀. Wẹ̀dá kó ṣe láti fi bú Ìyábọ̀, láti fi bá Ìyábọ̀ jà, láti fi dọ̀tí Ìyábọ̀ is a very very wrong thing. Okay, ẹ ṣáà ti defend ibẹ̀ àwọn èèyàn mú gbọ́ mi ìwà láti wá judge yín ní ibi bí mo ṣe sọ nígbà tẹ́ pè mí wípé nípa ọ̀rọ̀ tampan or no tampan ìrẹ́pọ̀ náà ni gbogbo wa wá because amúlù ká má parọ́ àwọn old faces yìí kan àti ẹ̀rí wọn nínú fíìmù mọ́ ní ìtẹ̀mọ́ tí mo fẹ́ sọ sọ́rọ̀ tó kéde nípa ti Nkechi Blessing bó tẹ̀jú sọ pé ẹlẹ́ẹ̀fẹ́ àdírẹ́sì ti Nkechi Blessing ṣé ara ọmọ tampan ni ẹ má kàn bí ìpìlọ̀sọ́rọ̀. Tí Nkechi Blessing ó yàtọ̀ sí Ìyábọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kó papọ̀ ṣẹ́rí kí ní kan wà coincident ni tí Nkechi Blessing òun yàtọ̀ sí Ìyábọ̀ tí Ìyábọ̀ ó yàtọ̀ sí Nkechi Blessing tán méjì ó yàtọ̀ sí Yomi. Nkechi Blessing àti Lẹ́gẹ́ ni wọ́n ń jà lórí social media. Lẹ́gẹ́ Miami. Fàdé tí kọ́ ní Nkechi Blessing tó ọ̀dà rí tí rẹ̀ ti ṣẹlẹ̀ tó ti apologize pé ká má bínú lórí òní ṣẹlẹ̀ mọ́. Nígbà tí rẹ̀ wá ṣẹlẹ̀ báwọn kan ṣe tá a ní láti sanitize industry àfikàmì la fi suspend la fi ní kí àwọn ọmọ ẹgbẹ́ má bá wọn àti Lẹ́gẹ́ ṣiṣẹ́. She came to the social media platform. Ó bẹ̀rẹ̀ sí tún bú wa tó wá pé tampa ló ṣe kíni kan wá ti ṣèrègùn tó wá pé tampa ló ṣe kíni kan wá ti ṣe ìyẹn ló fà tí suspension tiẹ̀ sì dúró. Ṣé bí Lẹ́gẹ́ tí wọ́n jọ sọ̀rọ̀ ìyẹn apologize ó dẹ̀ ti lọ but I can assure you peace ti reign. Everything is back to normal. Kò sógun mọ́. Ṣé ẹ fẹ́ rí fáàtì suspension yẹn ni mo wà lórí interview lórí Instagram pẹ̀lú àwọn tampan ní ìdípẹ́ ṣe tán lọ́jọ́ mi lórí Instagram ọ̀kẹ́lẹ̀ lára àwọn actress kan. Ìyábọ̀ Òjó nígbà tí a ṣe press conference unfortunately press conference ti ṣíwájú kó tó ṣe apology. But immediately ta ṣe press conference yẹn tán. Conference ó ti wá síwájú kó tó ṣe. Ó ti wá síwájú kó tó ṣe apology. Ó ti wá síwájú mo ẹbí lọ àwọn èèyàn ó ti wá síwájú. Fídíò lẹ́ṣẹ̀ náà. No láti fídíò láṣẹ but ṣé ni wọ́n pín sọ́nà méjọ́ kejì. A ṣe press conference lẹ́nu. Ìrọ̀lẹ́ ni Ìyábọ̀ Òjó ṣe apology. So press conference ló ṣíwájú on a Saturday last Saturday. So apology yẹn wá nírọ̀lẹ́ Saturday yẹn. Ìrọ̀lẹ́ Saturday or Sunday Ìyábọ̀ Òjó ṣe. Type apology yẹn ló ṣíwájú wá press conference ló tẹ̀lé wá rárá. So Ìyábọ̀ Òjó ti ṣe apology. That apology has been accepted. It's our sister, is a friend, she's a colleague. That apology has been accepted. Okay. Ṣọ́ọ̀ṣì a ní kí ọmọ sá ó sá a ní kí ọmọ ju ọwọ́ tí wà lẹ̀ ó jù sílẹ̀. It has been accepted but àwọn press àti àwọn bloggers kọ̀ọ̀kan àwọn ni wọ́n ń gbé àwọn nǹkan tó ń sọ tí wọ́n ń kì wọnú ara wọn. Well, for God knows reason, I don't know. Àwọn ni wọ́n ń ṣe ṣùgbọ́n tó bá dé apology Ìyábọ̀ Òjó she apologize to ọlọ́fà náà pé bàbá wa ẹ má bínú tampan ẹ má bínú so tábìlì yẹn ló ṣíwájú ni kò tiẹ̀ ní need fún any other thing mọ́ rárá. Ẹ sọ fún gbogbo àwọn tó ń wò wá bíbá yìí nìsín wípé over 4,000 tó ń wò wá wípé kì í ṣe torí bàbá Ìjẹ̀ṣà ní suspension yẹn ṣe wáyé. Not at all. I swear before God and man. I swear before God and man. Don't swear, Baba. You don't need to swear. Kò papọ̀ mọ́ra wọn rárá. Tó ń ṣe ẹni pé Ìyábọ̀ Òjó ara wa ni. Tí Ìyábọ̀ Òjó bá jẹ́ ara wa, tó bá wá ń gbọ́ tó jẹ́ bàbá wa, bóyá inú bí. Àwọn èèyàn náà máa bínú, ọmọ kéékèèké náà wà bẹ́ẹ̀. Àgbà lè ṣàṣìṣe, ọmọdé lè ṣàṣìṣe. But tá máa jókòó round table, tá máa fi sort it out ni. So the apology has been accepted. We are one. Ìyábọ̀ Òjó remain a friend, a sister, a colleague, a practitioner in the industry. Okay, President Tampan. Yes. Nígbà tí wọ́n at least ẹ jẹ́ ká bìlì pé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà allegation ni ọlọ́pàá ló lè sọ bóyá rí òní.
ǹjẹ́ bàbá Ìjẹ̀ṣà Peter fi suspend ẹ̀ náà from Nollywood now. a lè suspend ẹ̀ tó kì í ṣe ọmọ ẹgbẹ́ ṣùgbọ́n a lè suspend a lè sọ pé káwọn ọmọ ẹgbẹ́ má bàa báyìí ṣe but bàbá Ìjẹ̀ṣà ò sí ń ta she is not ready to work now ó sì ní àwọn case to face so tó wáyé kó dé tàǹsì tó ti dé padà wọ́n sọ pé ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa bàbá Ìjẹ̀ṣà ti jẹ̀bi ẹ̀ má bàa ṣe tó bá dẹ̀ jàre good luck ṣùgbọ́n nígbà tó yẹ pé kò sí nílé kò sọ pé òun tiẹ̀ kí ìfẹ́ ṣiṣẹ́ gbogbo tó wà lọ́kàn rẹ̀ ni kó tàtì ẹ̀ kan yanjú kí ní ẹ̀ síbi tó ń tí ìgbà tó bá yanjú ìgbà tó wà ní. regardless kò jẹ́ ọmọ ẹgbẹ́ nínú ìgbàtẹ́ lọ fún conference yẹn ọmọ kékeré tó wà involve ṣe mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà accepted kò sí lára tampan but solidarity wo lẹ show whether we say or not at least you will put it on allege. Yes, he was alleged to have committed an offence. He is part of the industry. Àrùn ọ̀yàn ẹ lọ wò ó kí báwo ni kéèsì yẹn ṣe rí ṣé kéèsì yẹn wà lókè ṣé kéèsì yẹn kí ló rí nínú ọ̀rọ̀ tiẹ̀ á lè ṣe jù bẹ́ẹ̀ lọ ọ̀gá ẹlẹ́ṣọ́ ti sọ̀rọ̀ as the president of ANTP tí wọ́n jẹ́ ẹgbẹ́ tí wọ́n bí Ìjẹ̀ṣà wà nínú ẹ̀ á lè sáré ju ẹni tó ní ẹgbẹ́ lọ àwa tá a jẹ́ leaders of the industry we are meeting together talking together but tí ọ̀rọ̀ bá ti wà ní court tó ti wà ní court ó ní level ibi tí èèyàn lè ṣe ọ̀rọ̀ mọ́ bọ́tí tó kàn wá ká torí ẹ̀wà lálẹ́ yìí ó ní ọ̀rọ̀ tó ń dá ẹ̀rìn pé torí bàbá Ìjẹ̀ṣà náà suspend Ìyábọ̀ Òjó tó bá lè suspend Nkechi Blessing no ọ̀rọ̀ ti Ìyábọ̀ Òjó ìyẹn ti yanjú ọ̀rọ̀ Nkechi Blessing òun náà máa tó yanjú à ń ṣe ní kọ̀ọ̀kan and I can assure you between now. ìyọjú ẹ mọ̀ pé a ti wà ní close door for some hours ta sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀ rí pé òun gan kò bá kámpáǹjà bó ṣe ń bá yín sọ it's not that pé kò lè dá dúró but bí ìbínú bá dé náà èèyàn sọ̀rọ̀ ṣàkàṣàkà ń gbà mí still ọmọ yín ló sì yẹ ẹ ṣe máa forgive ẹ̀ ni the same thing applies to Nkechi Blessing as well so bí Nkechi Blessing ẹ mọ̀ pé ó ń jẹ́ oníṣẹ́ ọmọ Yorùbá tó lè yí kì í ṣe ọmọ Yorùbá still náà eléyìí yóò da ayọ̀ níná tọ̀hún ò da ayọ̀ níná ṣe understand so anyway. ẹ má bínú pé mo kọ́ ọ̀tún mà. Yes sir. àti Ìyábọ̀ Òjó àti Nkechi Blessing product wa ni wọ́n pride wa ni wọ́n a lè kí wọ́n kú a lè destroy wọn so ti àwọn náà lè gbàdúrà káwọn náà kú. Jídé kò sọ kọ́ destroy wọn by ibi tí mo bọ̀ nìyẹn. ibi tí mo bọ̀ gangan nìyẹn. ṣe rí bàbá ọkùnrin Jídé kò sọ kọ́ wọ́n sọ̀rọ̀ bí ìtara òbí wọ́n sọ̀rọ̀ bí ìyídà wọ́n sọ̀rọ̀ bí àgbàlagbà bọ́dàkànnà ṣọ́ọ̀yì gbogbo tí wọ́n sọ yẹn ẹ̀rí fáwọn tó padà sọ nínú conference tó bá dé kúrò wọ́n padà sọ nínú conference wípé a ní pa wọ́n when they come back we accept them ó wà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé tí wọ́n bá padà dé a máa tún embrace wọn àwọn ọ̀rẹ́ kọ́rẹ́ ni màá àti wọ́n tàkọ́tà Ìyábọ̀ Òjó àlè ní kókó ní industry Nkechi Blessing àlè ní kókó ní industry but a bá jọ ṣe àṣìṣe kéékèèké yóò lè fi ìta lè ṣe náà ní wípé kájọ pàwọ́ pọ̀ kájọ clear mess tó wà nílẹ̀ kájọ move forward and I'm assuring you as the president of TAMPAN wípé ẹgbẹ́ wa ò sọ́pọ́ọ̀tì àbòsí ẹgbẹ́ wa ò sọ́pọ́ọ̀tì ẹni tó bá wùwà tí ò dáa ẹgbẹ́ wa ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa mú ìdọ̀tí bá àwọn aráàlú. bẹ́ẹ̀ ni wọ́n ṣe nǹkan kan fún àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbádùn yín tí wọ́n ń wò yìí lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó ń wò yìí níbi fíìmù yín wípé ǹjẹ́ lè caution ǹjẹ́ pàtẹ́ ti pé ìyẹn sí Yomi ní apá láti. ibi tí mo lọ lọ́tọ̀ ẹ̀sán yín délẹ̀. àwọn èèyàn. ayé máa nìkan. because ó dàbí bàtẹ́ múyàn kan lọ́wọ́ pé kó má sọ̀rọ̀ níwà àdẹ̀fẹ̀jà láàrin wọn. thank you ṣé kí n sọ kọ́kọ́ mọ́ ẹjọ́ bá ti wà nílé ẹjọ́ anybody tó bá tún sọ̀rọ̀ lórí ẹjọ́ yẹn contempt of court ní Nàìjíríà. I can assure you as from today lágbára lọ́wọ́ bá ẹ̀rí àwọn ìyàtọ̀ kéékèèké tí ní everybody tó máa lù sí. because ọ̀rọ̀ yìí ti wà ní court. látọ̀dọ̀ Yomi ni o látọ̀dọ̀ Yomi Fábíyì ni o látọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ni o látọ̀dọ̀ Nkechi Blessing ni o ẹ̀rí ìyàtọ̀ níbẹ̀ because tẹ́jọ́ bá ti wà ní court anybody o láǹfààní láti sọ̀rọ̀ lórí ẹ̀mọ́. tó bá ti sọ̀rọ̀ àwọn èèyàn respond sí. sọ̀rọ̀ yìí ta lórí tẹ́jọ́ bá ti wà ní court kò sẹ́lẹ̀ sọ̀rọ̀ mọ́
Sabawo, particularly adájọ́ tó sọ wípé anybody má discuss ọ̀rọ̀ lórí social media. So that I can assure you we will look into. And then my baby is to lágbára lórí ẹ̀ as a professional body. Ẹ ṣe president Tampa, mo tún wá ìgbé ọkàn mo máa ṣọ́ọ̀kì ṣé òótọ́ lẹ̀ mú bára yín sùn nínú ẹgbẹ́. Mi ò mọ bí tí wọ́n ti rí yẹn o. Mi ò mọ bí tí wọ́n ti rí yẹn. Mi ò mọ bí tí wọ́n ti rí yẹn. Gbogbo ẹgbẹ́. Categorize àwọn actors yẹn pẹ̀lú àwọn nurses náà ni. Ẹ máa gbọ́, ó yàtọ̀, ẹ máa gbọ́, tí wá o. Sọ fún wa pé ẹ ti gbọ́ iṣẹ́ ìwòrìṣà. Kò sí tó jọ, wọ́n máa wọn wá ìlú. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ pé náà, ẹgbẹ́ wa àti any professional body kò fi àyè gba misconduct. Ó wà nínú òfin wa. Tí anybody tó bá fi ẹ̀sùn kan ẹnìkan, ó molest òun, ó dà láàmú, ó ṣe nǹkan tí ò yẹ kó ṣe fún un. A ní machineries, a ní ọ̀nà tá à ń gbé gbà tàbí ń treat kéèsì àwọn ọmọ ẹgbẹ́ tó bá wúwa yẹn. Kò sí. So àwọn investment àwọn ọmọ wa kéékèèké yẹn tó wọ́n fẹ́ gba film script nísìnyí ẹ̀ kí n bá wọn sùn kẹ́ tó gbé lé wọn lọ́wọ́. Lọ́wọ́ ẹni tó bá ṣe bẹ́ẹ̀ fún wa jáde tó ṣe bẹ́ẹ̀ fún kò sí nǹkan ìjọ. Rìkọ́ọ̀dù gbogbo yín gan. Ṣé ẹ rí bó ṣe wà yìí? When you want abẹ́sí iṣẹ́ wa lórí pure professionalism. If you are good, you are good. If you are not good, there is no two ways to it. There is no two ways to it. So pé wọ́n bára wọn lájọṣepọ̀, wọ́n bá wọn ṣe nǹkan kan yẹn is out of it. Okay, President Katole round up torí mi náà ní pẹ́ kúrò níbí tó mo fẹ́ dé rí ibì kan. Kí ni ẹjọ́ advice wo lè fẹ́ bá wa sọ fún Nigeria government nípa gbogbo àwọn ọkùnrin at least Yorùbá eré yìí ẹ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní lójú ara yìí ẹ̀mí ìpè fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní ẹ fi múnú wa dùn. Ǹjẹ́ lẹ́tọ̀ọ́ kí èèyàn bá ọmọ kékeré lò pọ̀ under age? Ní gbogbo àgbáyé kò dáa. Everybody, gbogbo òfin àgbáyé, United Nations Charter, gbogbo constitution ayé, kò anything tó bá ti jẹ́ mọ́ under age kò dáa. Tí ìjọba bá múrú ẹni bẹ́ẹ̀, tó bá proof ẹ̀ pé ó ṣe, tó bá wà guilty, kò sẹ́ni tó máa káàánú. Ẹni tó bá sọ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn dáa, àjẹpẹ́ nìyẹn ò ṣe èèyàn. Kì í ṣe pé kò ń ṣòbí, àjẹpẹ́ nìyẹn kì í ṣe èèyàn. Okay, sir. Kí ni aims and objective yín bó lẹ̀ ń gbé Nollywood yìí lọ because a rí wípé àwọn nínú faces àwọn kéékèèké yẹn là ń rí eré tẹ̀ ń gbé fún wa ṣe gan. Eré pé káwọn ọmọ lọ ṣe yahoo kan lọ ṣaṣẹ́wó kan máa ṣàrìstò kò dàbí eré ìjìnlẹ̀ bíi ti Olúwa nílẹ̀ ẹ̀wọ̀n ti fíìmù yẹn a rí eré ìjìnlẹ̀. Kí lè rí ìjọba ló ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe fún wa. Irú ọ̀wẹ́ má ti dàbí ìjọba. Ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ìjọba ló ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe. Ìwọ̀nba díẹ̀ lẹgbẹ́ lè ṣe. Òfin sọ wípé kí ọmọ ẹgbẹ́ lọ ṣe fíìmù. Ṣùgbọ́n fíìmù tá à ń ṣe yẹn, a máa gbé dọ́dọ̀ ìjọba kó tó lè jáde. Gọ́ọ̀mẹ̀ntì máa approve ẹ̀. Wọ́n máa wò ó. Gọ́ọ̀mẹ̀ntì máa sọ pé ẹ lọ yọ ilé ìfowó bẹ̀. Ẹ lọ yọ ilé ìfowó bẹ̀. Àfẹ́ eléyìí. Àwọn agbára àti ọwọ́ òfin wa ní agbára tó tó yẹn. Àwọn censors board ló ní agbára yẹn when you produce your movie ẹ lọ sí censors board ẹ wá play fún wọn tẹ́ bá ti play fún bọ́tí náà wọ́n ti wà ókè pẹ̀lú ẹ̀ tẹ́ bá ti fẹ́ ní lápòfà kò sí ní tẹ́gbẹ́ lè ṣe. Kì í ṣe pé wọ́n lẹ́nu pé nǹkan báyìí. So àwọn ni kí wọ́n tún bá wa dìgírí yẹn mú díẹ̀ sí kọ́ máa bá sọ pé eléyìí yóò wà ókè ètò eléyìí yóò wà ókè ètò àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn advice àwọn ọmọ ẹgbẹ́ wa ni pé ẹ ṣe fíìmù tó dáa a lè tẹ̀lé wọn lọ sí gbogbo location kò lè ṣe òfin tó di ẹni. Ọgbọ́n àwọn jimá so àwọn àjọ wa ń bẹ ìjọba báyìí lórí program àjọ ń bẹ ìjọba báyìí pé kí wọ́n jọ kí wọ́n bá wa tún ṣòkòtò yẹn dé díẹ̀ kí wọ́n bá yọ èkó kúrò nínú àlìkámọ̀. We will support government on this and I can assure you we will support government on this. Gbogbo ẹgbẹ́ tó wà ní. Tòládì tọ́psà nípa piracy ṣé wọn kì í pirate àwọn fíìmù yìí mọ́ wọ́n ti kóòdù gbogbo ẹ̀ ní ìsìn. Wọ́n ṣe ṣe o but à ń try torí pé tó fà ní wípé òfin tó de tó bá pirate fíìmù òfin tó weak ni tó bá mú ènìyàn wọ́n lè nìkan lọ sọ 1,000 lórí kọ́pì kọ̀ọ̀kan wọ́n lè nìkan lọ sọ 5,000 lórí kọ́pì kọ̀ọ̀kan ṣùgbọ́n àwa ń lọ sí national. Ẹ wo end of kini interview tí bàbá Latin tí ó ṣe nírọ̀lẹ́ yìí nìyẹn
It's about the suspension of the artist Iyabo Ojo and Nkechi Blessing. I talked before most of you came. I played where Nkechi Blessing was still insulting àwọn àgbààgbà inú ẹgbẹ́ tó ní ṣé wọn ya wèrè pé wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí. In all, nǹkan tá kò fẹ́ sọ ni pé a ní culture, a ní procedures tá dẹ̀ fi ń ṣe nǹkan. Tẹ́ bá rí pé gbogbo wa náà la máa ń blame wọn pé àwọn fíìmù òṣìtọ́ tí ẹ̀ ń ṣe síta ṣé wọn ò tiẹ̀ kí ń wò ó ní, ṣáwọn ẹgbẹ́ wọn ò kí ń wò ó ní. A dẹ̀ ti gbọ́ tí bàbá Latin ti sọ pé àwọn gan ò lẹ́nu níbẹ̀, ìjọba censors board ló máa wo fíìmù yẹn, tó máa ń pass wọn, so kò ń ṣe ẹjọ́ àwọn. Apart from that, do you understand? Apart from that, Iyabo Ojo has refrained from coming out to talk about this thing. Tebari, òun náà sọ ní last broadcast tó ṣe pé well ẹjọ́ ti lọ sí court kàyí máa dúró de àtẹ̀yìntẹ̀ ń yọ̀ àtẹ̀yìntẹ̀ ń jó pé bàbá Ìjẹ̀ṣà ti dé. Ẹ jẹ́ kí court kò decide because child molestation case ni ayi jẹjọ́ ẹ̀ wọ́n kàn ìgáǹtẹ̀ ní bail ni. And apart from that no àti ti gbọ́ nísìn wípé wọ́n ti lift ban lórí àwọn ọmọ ẹgbẹ́ tàwọn ìyẹn tampan láti lè máa bá àwọn Ìyábọ̀ Òjó kó máa bá wọn ṣiṣẹ́ lọ pé àwọn ò sọ pé kó má ṣe o. It's just kéèyàn kàn follow rules and regulation ẹgbẹ́ ní rules and regulation. Gbogbo ẹgbẹ́ téèyàn bá wà let's just know pé gbogbo akàn blab ní ká má parọ́. They have the right to suspend their members from working with these people tó bá rí pé nǹkan tó ń ṣe kò tọ́. And to regulate a system, it's going to be like ó máa tẹ àwọn kan mọ́lẹ̀. Wọ́n máa regulate system wọn. And they have to step on toes. No matter whose toes they step on. But they've got to do it. Because àwa náà máa ń sọ jàbà àwọn artist wa ti pọ̀ jù. Ìṣekúṣe wọn ti pọ̀ jù. Ìsọkúsọ wọn ti pọ̀ jù lórí internet. Ìjà ló máa jà all the time láàárín ara wọn. So the only way to regulate this industry is for the Tampan, the ANTP, and all the members to come together and regulate this industry. Kí industry yẹn má bàjẹ́. So I totally support them overhauling the industry. At least kán tún ṣe, kán tutù. Then gbogbo àwọn ọmọ kékèké yìí náà ẹ ṣọ́ra yín sọ̀rọ̀. Nkechi Blessing, please go back and apologize. It is wrong láti máa wà rude sáwọn elders. No matter owó tó lè nílé ni. Ṣé Ìyábọ̀ olówó ni? Ìyábọ̀ wà okay now. Láti ìgbà tó ti bá sọ̀rọ̀ láti jẹta kò jáde kó sọ̀rọ̀ mọ́. Go and sit down and apologize to these people. Ìyábọ̀ ti apologize. Wọ́n dẹ̀ ti sọ pé kò sí problem mọ́. Ó lè máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Àwọn èèyàn tó ń sọ pé wọn ò lówó lọ́wọ́, àwọn artist, àwọn kìíní kò ń sọ̀rọ̀ kò dáa. Nǹkan tí ò dáa ò dáa. Níbi tá bá fi ṣorí kò dáa ká máa fi tẹ̀lẹ̀. Ẹ má máa support káwọn ọmọdé máa bú àgbàlagbà. Yorùbá ni wá. Ẹ má máa support ẹ. It's not good. It's not fair. Àwọn náà máa tó débi tí àwọn bàbá yìí dé. Wọ́n máa tó débi tí àwọn ìyá yìí dé. Wọ́n máa tó débẹ̀. So let's take things easy. Àti tún ṣe kété rọlẹ́ yìí o. Ṣẹ̀ṣẹ̀ àti mọ̀ mí. Tí bá ti gbé màá sáré bọ́ta, màá sáré wá ṣe lóní pápápá. Nǹkan tí mo wá ṣe nìyẹn o. Ẹ má bínú o. Tí bá tún ti rí mi, bí ṣe máa ń lọ kiri nìyẹn o. Gbogbo street orí Instagram máa lọ, máa bẹ̀rẹ̀ sí rìn kiri street, Instagram street, Facebook street, anywhere tí bá ti gbọ́ tí ń gbèké máa ya sáré gbé wá fún yín. You understand? It's about Iyábọ̀ Òjó. Iyábọ̀ Òjó ò jà mọ́. Ó ti gbà fọ́lọ́run. Tẹ́ bá rí látàárọ̀ orí TikTok ló wà láti àná. Ó fi Uncle Dino Melaye, ó fi wọ́n lọ́wọ́ Ọlọ́run. Ó dẹ̀ ń ṣe tiẹ̀ gẹ́gẹ́, ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ó ń bá àwọn ọmọ ẹ̀ ṣe. Kò jà mọ́ o. In fact, ó ní I've forgiven you. Ó tún ṣorí fọ́rẹ̀. I've forgiven you. Bẹ́ẹ̀ lórin tó kọ kò jà mọ́ àtọ̀. Iyábọ̀ Òjó ò jà mọ́. So Nkechi Blessing lóyìn mess up because she doesn't need all what she's doing. You understand? She doesn't really need it. Sincerely, Iyábọ̀ Òjó rè. So lóhùn ò jà mọ́. I know that burn in my heart. I don't forget to. I don't forgive you. Everywhere you do me, I don't forgive you. I wanna be free. You are free, babes. Everywhere you do me, I don't forgive you. I know that burn in my heart.
my crying days. Oh yeah, oh my brother, help me say amen. Help me say amen. Help me say amen. Oh my sister, help me say amen. Help me say amen. Help me say amen. Ìyábọ̀ ní òun ò bá yín jà mọ́. Ìyábọ̀, it's okay, don't èmi náà wí pé ó bínú mọ́. God has seen your heart. Ìyábọ̀ said she has forgiven all of them. Olóhun ò jà mọ́, Olóhun ti wà free. I'm free, oh, I'm free, oh. I not forgive you. I'm free, oh. Ìyábọ̀ is free, oh. She's not fighting anybody, oh. She has apologized to everybody. Ẹ jọ̀ọ́ ẹ bá mi forgive Ìyábọ̀. Ẹ jọ̀ọ́, Ìyábọ̀ ò ní talé ẹ̀ lórúkọ Jésù, o. Gbogbo wa ò ní talé wa, o. A ní rí dààmú, o. Wọn ò ní rape ọmọ wa, wọn ò ní molest ọmọ wa. N tó máa mú wa ṣe ọ̀rọ̀ sọ, a ní rí o lórúkọ Jésù. Ẹ má bínú sí Ìyábọ̀, ó ti apologize when she's living her gentle life. We should all realize the fact that at this point too, òun náà wà vulnerable and tí ọ̀rẹ́ dà. At least for now, ọ̀rẹ́ ẹ̀ ló ṣe ẹ̀dá tí gbogbo wa mọ̀. So no matter what, ẹ mọ̀ pé òun náà kò ní find it easy. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi take it easy pẹ̀lú Ìyábọ̀. I'm back at you. Kí ló dé? Mi fẹ́. I'm back at you. Stop it, Jerry. Ẹ jọ̀ọ́. Ẹni ayé ẹni ẹ wo. If you want beautiful slippers, lovely slippers, please contact these people on Instagram. Wọ́n ní Udivas Luxury ló ń jẹ́ lórí Instagram. Their number is +230 8091742555. Bàtà oríṣiríṣi, aṣọ lọ́jọ́ ọ̀kan òjọ̀kan, beautiful turkey wears. Tẹ́ bá fẹ́ ẹ wò àwọn nice turkey wears lóríṣiríṣi, ṣe mọ̀ anything lóríṣiríṣi ẹ wò turkey wears, ẹ wò àwọn nice turkey wears. So tẹ́ bá ẹ pè wọ́n lórí Instagram number wọn to call them on ní +234 Naija ló wà +234 8091712555. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ẹ ṣàánú mi, ẹ bá mi patronize wọn, on nice gan. Tẹ́ bá fẹ́ ní flawless skin, ẹ wo lady, ẹ wo bó ṣe fine. Ẹ rí bí skin ẹ ṣe wà flawless. Ṣé rí àwọn tí mò ń sọ yìí, wọ́n ń jẹ́ Wendy Glow. Tẹ́ bá fẹ́ kí skin yín ẹ wo flawless, no makeup. Ṣé rí lẹ́ni mi ò makeup, mi ò ṣe anything. This is my skin. Ẹ wo flawless, kò sí nǹkan kan. Tẹ́ bá fẹ́ ní bó jẹ́ pé ẹ dúdú ni, kẹ́ dúdú, kẹ́ dẹ̀ máa dán, kẹ́ máa glow. Get in touch with them. Ẹ wo àwọn tó ní pimples tẹ́lẹ̀, tó bá lò wọ́n ní àwọn oil tó bad gan, tẹ́ bá ti lò gbogbo wọn ó máa ń ṣiṣẹ́. Wọ́n ń jẹ́ Wendy Glow Wendy Glow _Glow. Their number is +447403251543. Ẹ jọ̀ọ́ ẹ get in touch pẹ̀lú wọn for your skincare products, lovely skincare products. No máa ń tà ẹ regret ẹ lọ bá wọn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi patronize wọn. Tẹ́ bá fẹ́ àwọn aṣọ ìgbàlódé, beautiful fabrics fún party o, ẹ wo àwọn white laces yẹn tó nice. Ọkùnrin lè lò, obìnrin lè lò, voil o, gbogbo ẹ̀. Ẹ bá mi contact. Tó bá pé America nìkan lẹ ń gbé ní o, àwọn ò gbé sí any other place o, America nìkan. Kẹ́ pè wọ́n lórí +1 646 963 4949 fún gbogbo àwọn products tí mo polówó yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi patronize wọn o. Ẹ máa help Àjọkẹ́ o, ṣe mo pa Àjọkẹ́ á jẹun. Ẹ jọ̀ọ́ ẹ máa help condition mi o. Thank you so much for coming. You are on Prevailing Issues with Àjọkẹ́, where we do gbéborun in the evenings when we have time. It's just for us to learn. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ọmọ tó bá kọ́ láti iléèwé ó máa fi wá rí hàn. It's not because you're a blogger or because you are an actress. You have to speak to anybody anyhow. It depends on ilé tó ti kọ́ ẹ, ibi tó ti jáde, ó matter. Ọ̀rọ̀ àlùfàǹṣà tí èèyàn bá ń sọ lẹ́nu, ó ti sọ ibi tí ọmọ náà ti jáde. Ṣó ti yé yín? I pray that God gives every one of them ní peace of mind
tí wọ́n deserve. Thank you so much for watching, and if I see anything again, I will come online. Ẹ ṣé o, ẹ káàbọ̀. Mi ò tí ì ṣe dinner mi bá fún everybody, mi ò tí ì parí. Mo ṣe máa lọ ṣe dinner ni. Ṣé ti gbọ́? Ẹ má bínú, mi ò tí ì ṣe dinner. Ó dàbọ̀. Ó dà pé Yomi tún ti wá. Ẹ jẹ́ kí n wo. Yomi ò tiẹ̀ lè sọ nǹkan kan mọ́ because they've told them not to come online again. You know, they have their rights though, but the right is limited to some things that you say. Tí ó jẹ́ pé ó máa kó bá wọn. So Yomi Fabiyi too is not saying anything again, you know. So he's cautioning himself, and òun náà mọ̀ pé tó bá ṣe nonsense á ṣe. Yomi á ṣe nonsense á ṣe. Anyway, thank you very much. Oúnjẹ ò tí ì jiná. Ó dàbọ̀. Bye bye.